Let's just catch up again. I got to just catch up in our kí gbogbo alẹ́ nǹkan sí bóyá tó káàbọ̀. To cover once again. Good evening and welcome. Kí wá pé a tún káàbọ̀ sórí ètò náà. Ta la máa blame for all the atrocity tó ń ṣẹlẹ̀ Nàìjíríà lénìí? Ta ló máa take blame yẹn? As we go live again. Àsìkò tá bá ní náà la máa fi ṣe program. You know, it's been a very beautiful evening. Ìṣe jẹun tán báyìí mo sùn ni. Oorun ló gbé mi lọ straight. Mo ṣe tají nísìnyí mo rí pé wọ́n ní ẹni bá ti sùn olè mọ́ tó ń lọ láyìíkẹ́ akọ́ máa sùn lọ ṣí ni. Mo á decide pé dà. Ẹ̀yàn àti sùn báyìí ní sùn oorun máa dá lójú èèyàn. Ẹ jẹ́ ká tó bá àwọn èèyàn wa sọ̀rọ̀. As usual, àwọn oníṣẹ́ méjì. Iṣẹ́ kan tá gbà náà lélẹ̀. Ọlọ́kọ̀ fún ọlọ́kàn balẹ̀. Àwọn oníṣẹ́ méjì tá ń ṣe. Iṣẹ́ máa sọ̀rọ̀. Òun la wá gbé dání. Iṣẹ́ sọ̀rọ̀ la gbé dání. Okay, comrade. Ẹ pè mí, ẹ send message sí mi. Ẹ ṣá ní nọ́mbà mi lọ́wọ́. Ẹ try láti pè mí. Ká lè sọ̀rọ̀. Àwọn oníṣẹ́ méjì, iṣẹ́ kan péré ta ní lélẹ̀. Iṣẹ́ tamilómijí. Iṣẹ́ wàásù. Òun la wá gbé dání. Iṣẹ́ máa sọ̀rọ̀. A dẹ̀ ní sọ̀rọ̀ sọ. Àbí kílẹ̀ ní mo wé èèyàn mi. Torí ẹlòmíì sí ẹ fẹ́ ká sọ̀rọ̀ sọ. Òun tẹ́lòmíì dúró dè. Ìrọ̀lẹ́ lẹ́pa. A ní sọ̀rọ̀ sọ. Máa ń kí àwọn èèyàn wa, ẹ̀yin olólùfẹ́ wa. Ṣé láàfíà ni mo tún bá yín o? As usual. Oorun yẹn gbé mi lọ straight ni after tí mo jẹ oúnjẹ tán. Èmi gan sùn lọ mo gbọ́ BBC News. Bí ṣe tají nísìnyí wọ́n ní aago ti lọ rẹpẹtẹ o ká bèsè lédùmarè o. Bí ṣe tají nísìnyí ẹ pé ó dà. Ẹjá ká tó bára wọn sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni Yorùbá nationalism. Waris báwo ni kákọ̀ ṣẹ̀fẹ̀ ká tó bára wa sọ̀rọ̀ díẹ̀. At least bá tẹ̀lé ṣe full program. Kí ló dé ta máa ń blame Ọlọ́run fún gbogbo nǹkan ní Áfríkà? Kí ló dé ta máa ń blame Ọlọ́run fún gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ nínú Áfríkà? Kí ló dé tó yẹ pé a máa ń blame Ọlọ́run fún? Ta ló mọ̀ reason why? Tó yẹ pé every little thing báyìí Ọlọ́run la máa ń blame. Kí ló dé tó yẹ pé Ọlọ́run la máa ń blame?
Ọlọ́run gan sef ọ̀rọ̀ àti sú wa because ẹni bá commit nǹkan kan ní sáà nítorí Ọlọ́run ẹ má bínú àbí tó nítorí devil. So mo ṣe ń send the signal sí gbogbo platforms wa tàti máa ń jẹ́ káwọn èèyàn mọ̀ pa ti wà live. Ẹ̀yin náà bá wa send message pé Koiki Tututu wà ó ti wà on o, bọ̀bọ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ yẹn kò kúkú ń sùn bí kòkòrò lójú ẹ̀. Ẹ̀yin náà bá wa send message sáwọn èèyàn wa pé àwa náà ti wà live. Ìtẹ́mi náà ń ṣe nísìnyí. Ẹ̀yin náà bá wa pín ètò yẹn. Ó dà pé torí mo kì í sọ bẹ́ẹ̀ kò jẹ́ kẹ́ pín ètò ẹ̀dẹ̀ ń like ẹ̀ kì í love. Ẹ bá wa pín ẹ sọ fẹ́ lómi pa ti wà on pé program ti bẹ̀rẹ̀ kó wá darapọ̀ mọ́ wa. Ẹ̀yin náà ẹ pín. Bàbá mi ní APC is teaching them lesson now. Jagaban ọmọ olódù ọdẹ ẹ̀gbọ́n kan ló sọ bẹ́ẹ̀. Ṣèyí Tinubu pé dádì ẹ sọ fún dádì ẹ pé ìyà ń jà àwọn Nigerians. Bàbá mi Kẹ́hìndé ọ̀sẹ̀ nígbà tẹ́ pé ẹmú máa ti sùn a máa sọ̀rọ̀ lọ́la ẹ má dẹ̀ pè nísìnyí torí ẹ wà lórí prógrámù torí gbà ilẹ̀ máa tún máa pè mí kan nísìn. Ẹ jẹ́ kó dọ̀la lágbára Ọlọ́run ká sọ̀rọ̀. Ìgbà tẹ́ ń pè yẹn èmi ti wà lọ́nà Ìjẹ̀bú Òde. Ìgbà tẹ́ fi pè mí mo ti dé Ìjẹ̀bú Òde tán. Ìjẹ̀bú Òde ni mo wà nígbà tẹ́yìn àwọn tó ń pè mí. Wàláì. Mo ti wà lọ́nà another planet. Gbogbo tó ń ṣẹlẹ̀ láyìíká mi. Ìmọ̀dẹ̀ sọ fún ìyàwó mi pé sójà no dey sleep. Ìyàwó mi àwa ní baálé yẹn máa ti sùn ànírọ̀ má jẹ́ kó gbọ́ níta pé mo máa ń sùn sójà ò kì í sùn. Ẹ̀yin tẹ́ ẹ ti bá wa subscribe sórí new channel wa kí ló dé ẹ̀ ń bá wa jà ni. Gbogbo gbàlá ní kẹ́ bá wa subscribe. Àwọn èèyàn subscribe. Only they are crying back to back. One Igbo guy that carried me over today say Nigeria will surely split. Wọ́n kì í sọ yẹn fún yàn. Ẹni bá ní Nigeria ò ní pín another planet làwọn èèyàn wà. Nigeria máa pín. Àsìkò àti ìgbà tó fi pín ni èèyàn kankan ò lè confirm ẹ̀. Mo kí ṣòwò rẹ̀ ọkùnrin ogun ọkùnrin tàtàtà. A kí gbogbo ẹ̀yin tí a sọ̀rọ̀ lọ́la bàbá mi Kẹ́hìndé. Àwọn kan dẹ̀ ní wá nísìn wọ́n ní wá sórí YouTube tá bá lọ sórí Facebook. Onígbà tá bá wà lórí gbogbo platform. Facebook kẹrẹ ni kò ń jẹ́ ká rí àárí gbogbo traffic wà lórí Facebook. Wọ́n ti paná ẹ̀. Àti wà shadow ban lórí Facebook. So ìyẹn la ṣe máa ń káàkiri gbogbo platforms. Mo ṣe fẹ́ set up Facebook gan nísìnyí. Ìyẹn la ṣe ń káàkiri. Ọlọ́run kò ṣàánú. Grandma mi á ní ọjọ́ òkú lọ́jọ́ ìsinmi. Ta ló agree bẹ́ẹ̀? Ọjọ́ òkú lọ́jọ́ ìsinmi. Tí náà yẹn bá ń disturb yín ẹ jẹ́ kí n mọ̀ kí n lè disconnect ẹ̀. Tó bá dé disturb ká fi sílẹ̀ iná Christmas nìyẹn. Kérésìmesì ọdún dé. Kérésìmesì ọdún dé. Ọdún olóyin. Nigeria gbogbo nǹkan la máa ń blame Ọlọ́run fún. Everything na God we dey blame. So ẹ jẹ́ n start TikTok náà. Àwọn tèmi á máa ní Mr. Koiki start TikTok kí ló ṣẹlẹ̀. Ká bẹ̀rẹ̀ lórí ẹ jẹ́ n gbélé báyìí. Má gbé sókè. Má block views too much o. So káwọn tó wà lórí Facebook náà káwọn náà jàǹfààní. A lè má pẹ́ kádẹ́kọ̀ ṣẹ̀fẹ̀ náà ni. Inú ẹ̀fẹ̀ náà láti máa rí òótọ́. Everybody dey cry lọ́wọ́ báyìí òun lọ́rọ̀ Nàìjíríà. Tinubu ní àmúwọ́ Ọlọ́run ni. Mr. Fab ẹ̀rẹ́rìn ni dáàdi mi kí ló ṣẹlẹ̀ abáyín jà o. Gbogbo ẹ̀ ti laná báyìí Nàìjíríà. Everywhere don laná. Christmas ló ń bọ̀ báyìí nísìn. Kò sówó nígboro. Gbogbo èèyàn ló ń complain. The gods are not to be blamed. Mo tún rí átíkù kan tí Tinubu ní
ìṣẹ̀lẹ̀ táwọn military bọ́ǹbù Kaduna yẹn pé àmúwọn Ọlọ́run ni aago 11 ló ṣàlù ní London ilẹ̀ṣẹ̀ mọ́ ni tó bá jáde sí gbòòrò nísìnyí wàá rí pé ilẹ̀ṣẹ̀ mọ́ ni crime náà wà nílùú yìí òbí ṣe máa ń sọ ní gbogbo gbà ó máa kí èèyàn kan sọ fún ẹ pé kò sí crime o crime tó ń bẹ nílùú yìí ẹ jẹ́ n start mix ẹ̀ just reason ó ti dójú ẹ̀ báyìí o everywhere ti laná Nàìjíríà o gbogbo èèyàn ló wá ń complain gan báyìí mo lọ sábẹ́ péjì Ṣèyí Tinubu ẹ̀wọ̀n kébì máa ń káàkiri Snoop Doggy ni mí mo ráyàn tó ń sọ fún Ṣèyí Tinubu pé ọ̀rọ̀ tó wà ńlẹ̀ nísìn bá bàbá bẹ́ẹ̀ sọ̀rọ̀ ìyà ń já àwọn aráàlú mo ní ìyàkẹ́ ẹ fi Ṣèyí Tinubu sílẹ̀ ó lọ sí kíní Pọ́ládé Farasin àbí kíní yẹn ṣe pé Pọ́ládé Farasin ṣe nǹkan kan kákọ̀ṣẹ́fẹ́ ní ọ kò ń ṣe full program láwa o ẹ máa fi kọ́mẹ́ǹtì síbẹ̀ kémi náà máa kà síta if not máa pa program máa lọ sùn tẹ́ẹ̀ bá ti comment ẹ̀yin náà bá wa máa comment kájọ ṣe fàájì èmi ò kúkú níṣẹ́ ilé mo ti ń operate ó sì ìdíjọ́ Wednesday kí tó bọ́ sí gbòòrò inú òtútù gbogbo àti bá wà nílé mi mo lè sùn mo lè jí ìyẹn lọ́jọ́ ń pè ní work from home ọmọ bá ń pè ní work from home inú ilé mo ti ń ṣiṣẹ́ àwọn èèyàn ti ń wọlé lórí TikTok àwọn tó ń dúró dè mí nìyẹn Mr. Ṣọlá Jamiu ṣé mi lẹ́ ń dúró dè ẹ̀yin lẹ́ kọ́kọ́ wọlé sórí TikTok mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí àlàáfíà lẹ́wà o ayọ̀ ni o ó dà pé àwọn white garment tó máa ń sọ bẹ́ẹ̀ wọ́n ní ayọ̀ ni o àwọn èèyàn ti ń wọlé lórí TikTok ní kíákíá ní wàjówàjò àti ìbẹ̀rẹ̀ gbogbo platform tó kù kákọ̀ ṣẹ̀fẹ̀ náà ni ẹ̀fẹ̀ la wà lálẹ́ sí ní full platform Mr. Kennedy ní Nigeria is going nothing is Nigeria again going ta ló ti lọ sí auction rẹ̀ àgbọ̀ going nígbà tí màá lọ ra mọ́tò l'auction going tọ́ba ti lu kíní ẹlẹ́nkan bá going àṣà àti ìṣe náà ti wọlé lórí TikTok ìyá dáadáa wọ́n ní ẹ kó ètò bá mi ẹ̀yin ní ká dúpẹ́ lọ́wọ́ ìyá lálùbáríkà tẹ́ ń bá wa polongo fáwọn èèyàn pé kọ́ wo títì kọ́ wo bí nǹkan ṣe ń lọ bó dẹ̀ ṣe láti rí nìyẹn bó dẹ̀ ṣe máa rí náà nìyẹn lágbára Ọlọ́run ojú ló ń kán bòjì òun máa débẹ̀ ọ̀rọ̀ olóyè Ìgbòho nìyẹn ẹ̀yin tẹ́ ti wọlé tẹ́ bá ti comment a máa pa gbogbo program yìí ẹ comment ẹ kàn fẹ́ kí èèyàn kan máa sọ̀rọ̀ ẹ̀yin ò fẹ́ sọ̀rọ̀ ni ẹ̀yin náà bá wa comment náà kí ló ṣẹlẹ̀ ẹ̀yin náà comment ẹ̀yin yẹn wọ ẹ comment abẹ́fẹ́ ká lọ sùn ni ẹ comment náà ẹ kọ bazaar auction à ń lo agogo àwọn ṣẹpẹtẹrì oríṣiríṣi ló wà lórí Facebook èmi náà wà lọ wọ àwọn program kan bá máa kọ́ máa rẹ́rìn ni Ọlọ́run kó ṣàánú ó yá ẹ comment fàájì là ń ṣe lálẹ́ mo ì tí ì rí ìyá tó bí mi lọ́mọ Yorùbá movement sọ pé Yorùbá nation not going back confam nìyẹn àwa la ní sí àgbẹ̀yìn confam nìyẹn ó yá ẹ máa comment mo fẹ́ máa ka comment yẹn ta ló tún wà ń bẹ̀ mo ò réyàn kankan ṣé ká pa program kí lọ sùn mo ní kankan tí mo kà ẹnu ọ̀nà kà mo ń gbọ́ ẹ̀wọ̀n pé international àwọn ṣẹpẹtẹ́rì wà látàí bólú wa olórí ẹbí àwọn ṣẹpẹtẹ́rì oríṣiríṣi ló wà lórí Facebook Ọlọ́run kó ṣàánú níbi táwa kan ti ń pariwo Yorùbá nation àwọn kan pariwo ṣẹpẹtẹ́rì ẹ rí i pé ìgẹ́ta sí bí but it's good like that olúkálukú ló ń ní kankan tó ń sọ̀rọ̀ lé lórí táwọn sọ̀rọ̀ lé lórí ni pé why do we blame God gbogbo àlá máa ń blame Ọlọ́run fún nǹkan tó ń ṣẹlẹ̀ kí ló dé ṣé Ọlọ́run ti ṣẹ̀ wá ni ẹ̀yin èèyàn mi ṣe láìkì fìlà military tí mo dé àbí kí n lọ dé ti Yorùbá nation mo kọ̀ rí níbí ìbàyìí náà ni àwọn fìlà mi dẹ̀ wà lókè mo dẹ̀ fi máa lọ disturb ìyàwó mi ó ti sùn tiẹ̀ àwọn lọ́bi iṣẹ́ làárọ̀ ọ̀la ilé dẹ̀ lèmi ti ń ṣiṣẹ́ kí má lọ máa fi tèmi disturb ẹ̀ ẹ̀yin tẹ́ wà lórí Instagram ẹ̀ ń comment ẹ̀ kọ́ máa jókòó síbẹ̀ ẹ̀ máa wòyàn àwọn díẹ̀díẹ̀ nìkan ló ń comment kí ló ṣẹlẹ̀ èèyàn kan ní ọmọ Ìjẹ̀bú lèmi náà
Ìjẹ̀bú alárẹ̀, Ìjẹ̀bú àfipòmù gàrí, àbí báwo lọ́yìn máa ń sọ. Àwa Ìjẹ̀bú ọmọ alárẹ̀. Ṣé ká tó start the next platform àbí kí n kọra fílẹ̀ báyìí dáńpọ̀ ti tó báyìí járe. N tẹ̀ ní strength tó pọ̀ lálẹ́. Ṣẹpẹtẹ́rì. Èmi ò lè sọ̀rọ̀ èdè ọ̀dà wọn yẹn ó ti wúwo jù fẹ́mi o. Just reason má kó bá mi ọmọ kékeré ni mí o. Ẹ̀yàn kó Yorùbá nation lèmi gbé dání. Àwọn oníṣẹ́ pẹ̀tẹ́rì mọ́ tó gbé dání o. Mr. Kolo 29. Báwo ni àwọn èèyàn ṣe rí economy Nàìjíríà sí báyìí? Galloping economy bí àṣà Pastor Adépọ̀jù. Wọ́n nígbà tí Margaret Thatcher wá ó ní galloping economy ní Nàìjíríà. It's a galloping economy. Ó máa ń gallop ní a lọ sókè a lọ sílẹ̀. It's a galloping economy. Ṣàlàfíà ni gbogbo wa. Ṣé dáadáa ni mo tún bá yín? Ìyà ń jẹ wọ́n àwọn èèyàn nílùú Nàìjíríà gidi báyìí o. Ṣé wọ́n complain fún yín ni Mr. Salami nígbà tẹ́ ń sọ fún wọn pé ká má dìbò. Wọ́n náà wá Yorùbá nation la fi bà Nàìjíríà jẹ́. Àbí nǹkan tó sọ kọ́ nìyẹn ni. Èmi ò rò pé ìyà ń jẹ ọmọ kankan. Bàbá mi ọmọ Akínní Ṣẹpẹtẹ́rì is a town in Oyo State. Do you mean Apẹ́tẹ̀ṣe? Ṣẹpẹtẹ́rì yẹn àwọn kan ló máa tún lò lórí slang kan tó máa ń lò lórí sister wa kan tó máa ń ṣe program. Tèmi náà máa lọ ń jókòó sábẹ́ nígbà yẹn pé kí ló tún sọ bí báyìí. Mo mọ̀ kan ní town kan ni. Bàbá mi ọmọ Akin. Ẹ̀gbọ́n mi wọ́n ní Mr. Koiki. People are suffering here in Nigeria. Ẹ ṣọ́ sà abẹ́kan wáìn mi. Èmi ò rò pé èèyàn kan suffer ní Nigeria o. Everybody they enjoy. As far as I'm concerned. Àwọn èèyàn máa enjoy Nigeria lọ sọ fún mi. Gbogbo àti bá pé Nigeria wọ́n ní àwọn gbádùn ní Mr. Koiki ẹ fi wá sílẹ̀. Ẹ̀gbọ́n mi dèrè ó náà sọ pé happy new week no cash in Nigeria. Èmi máa ṣe ní 1,500 níbí báyìí owó kékeré dẹ̀ ní kọ́lọ́n kó ṣàánú mi. Èmi kan wá bó ṣe máa di púpọ̀. Owó dànù. Mo lè sọ fún àwọn ọmọ Oòduà àkọ́yé máa fọwọ́ kan owó mi níbí báyìí. Specimen mi nìyẹn ibo ni náírà mi wà. Kí ni mo lè rà pẹ̀lú 1,000 naira? Ṣé mo lè jẹ lunch àti breakfast? Mo sọ pé dinner o. Ṣé tí bá mélèé dé ibi tí máa ti jẹun ní búkà? Ẹ̀gbọ́n mi kó ló sọ pé it is very hard here Mr. Koiki. Ẹ tètè wá nǹkan tẹ́ máa ṣe sọ̀rọ̀ Yorùbá nation yìí kó lè tètè wá sí ìmúṣẹ o. But àwọn èèyàn wá sọ pé àwọn ò sọ́fà náà. Àwọn èèyàn wá sọ pé àwọn ò sọ́fà. Wọ́n sọ bẹ́ẹ̀ wọ́n ní Ṣẹpẹtẹ́rì is a town in Òkè Ògùn. Wọ́n ṣe wá ń lò as a different phrase ní orí social media. Ó ní sister wa kan mo fẹ́ dárúkọ sister yẹn gbogbo àwọn tó mọ program yẹn. Àwọn méjì ní bá máa ń bára wọn jà. Àmọ́ tó bí ọgbọ́kọ ara wọn ni kò tẹ̀ yí olúwẹ̀. Wàhálà ti pọ̀ jù ní Nàìjíríà. So ẹ jẹ́ kí n kọ́kọ́ lọ sórí Simon Akwa ní continue to stay away 1 kilometer from the kidnapping checkpoint. Má lọ forí gba bullet o. Move away from the checkpoint. Ó ń gbóná ní South East o. Kò ń ṣe bí ilẹ̀ Yorùbá o. Kílẹ̀ ni mo wí ẹ̀yin mi. Ẹ má fi South East wé tọ̀dọ̀ tiwa o. Àwọn ti ready láti lọ́n ti wọn. Wọ́n ti ní má lọ dúró sẹ́gbẹ̀ẹ́ checkpoint o. Stay away from the checkpoint torí àwọn sójà wà níbẹ̀ tó ń pààyàn. Àwọn ọmọ Biafra ò dẹ̀ fẹ́ pa anybody so wọ́n ní kẹ́ stay away. Ṣàlàfíà ní everybody wà. A sì nínú full program so program alẹ́ yìí kákọ́ fi ṣẹ̀fẹ̀ ni. Orun gbé mi lọ lẹ́ẹ̀kan ni. Bàbá mi Adébísí ẹ̀gbọ́n mi dáadáa wọ́n ní Mr. Koiki they play they don't see it now and they cannot say what surround them. Ṣé àwọn èèyàn ti rí ṣá èmi máa rò pé àwọn èèyàn rí kankan. Àwọn èèyàn ní Jagaban ní Mr. Koiki. Wọ́n ní Jagaban. Mo fẹ́ gbé mic mi súnmọ́ mi dáadáa ni o. Mo dẹ̀ fẹ́ káwọn èèyàn máa gbọ́n tí mò ń sọ mo dẹ̀ fẹ́ máa ka kọ́mẹ́ǹtì yín. Ó yẹ máa fi kọ́mẹ́ǹtì sí ẹ jẹ́ n ka kọ́mẹ́ǹtì yín. Mr. BJ kí ló ń ṣẹlẹ̀? Bàbá owó ló tóbi. Mo ní ṣé mo lè ra
oúnjẹ àárọ̀ àti oúnjẹ ọ̀sán nínú owó yìí 1,500 àbó ti kéré jù. Ẹ̀gbọ́n mi ní máa ra bread máa dẹ̀ ra butter. Ṣé bread yẹn ṣé mo lè jẹ lẹ́ẹ̀mejì àbí ẹ̀kan ni máa jẹ? Kí ni ìyàwó mi tẹ̀ ṣe náà? Mo ṣáà mọ̀ pé ìyàwó mi ṣe nǹkan kan ṣá. Ìgbà tí mo jẹ oúnjẹ yẹn tán mo sùn ni. Wọ́n Nàìjíríà ìlú rádaràda. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o. Ẹni tó sọ bẹ́ẹ̀ lórúkọ o. Torí mẹ́rẹ̀ máa ní Mr. Koiki ló fẹ́ da Nàìjíríà rú. I remember 3 years ago. And àwọn kan wá ní wàhálà bàbá yìí ṣe pọ̀ báyìí. 3 years ago yíwà náà mo jókòó sí. Tí mò ń fẹ́ fún, tí mò ń pariwo. Wọ́n ní mi mo fẹ́ da Nàìjíríà rú. Mo mọ̀ mélòó mi tí mo fẹ́ da Nàìjíríà rú. Jẹ́jẹ́ mi ni mo jókòó tí mò ń sọ fáwọn èèyàn pé má yẹ ká dìbò. Election kan ni problem wa. Okay, kí ni bàbá yìí sọ? Wọ́n ní Mr. Koiki, ó dà pé mo tún lè jẹ dinner níbẹ̀ o. Wọ́n ní can you also buy food with £1 in the UK? Ìbéèrè. Ibo lẹ́yìn wà? Ṣé Nàìjíríà lẹ wà bí ibo? Ẹ jẹ́ kó béèrè ibi tẹ́ wà. Mr. Abiba, ẹ mọ̀ ká jọ ń ṣeré ipá nísìnyí. Èmi ò dẹ̀ ń bóyàn lórí bíbá ẹ̀kọ́ tí ní kí n má bóyín mọ́. Ẹni ṣé mo lè ra oúnjẹ pẹ̀lú £1? Island. Okay. Ṣé ẹ̀yin náà lè ra oúnjẹ pẹ̀lú £1 ní Island? Ẹ̀yin náà ni kẹ́ answer. Ẹ̀yin tẹ́ béèrè béèrè náà ni kẹ́ bá mi answer. Island tẹ́ wà yẹn sà. Ṣé lè fi £1, ṣé lè fi oúnjẹ tẹ́ bá lọ sínú Lidl. Basic food. Kò ń ṣe oúnjẹ Nàìjíríà o. Basic food subject to Island tẹ́ wà. Mo ní kẹ́ lọ ra oúnjẹ Nàìjíríà o. Never. Okay. I'm sure pé irọ́ lẹ ń pa mẹ́. I'm sure pé iná mọ̀ bẹ́ẹ̀. Ẹ má bínú pé mo ní ń parọ́ irọ́ lẹ pa níbẹ̀. I'm sure you know that. I'm sure pé tẹ́ bá mú £1 nínú store, ẹ ra a whole full loaf of bread, ẹ dẹ̀ ra ẹyin at least 6. Ẹ dẹ̀ jẹ lọ́sàn-án, ẹ jẹ láàárọ̀. So, you know that definitely. I know Nigeria is bad, but kí ló wá ṣẹlẹ̀? Ká máa gbàdúrà bí. Táwọn yẹn wá ti kúrò Nigeria, a máa ní ẹ má máa sọ pé torí ẹ wà níbí báyìí. Ẹ máa wáìn mi. Ṣé ẹ̀ ń wáìn mi ni sà? Kí lẹ́gbọ́n mi dèrè náà sọ? When I lost my niece last week, 2 weeks, I told them about Nigerian situation before the election. We have dispute because they are one Nigeria. I am for Yorùbá nation. I didn't support her after election. Kábíyèsí Elédùmarè. Kọ́lọ́run fọ́run kẹ́. Ikú náà nígbẹ̀yìn gbogbo wa. Kí ló wà ńbẹ̀? Just reasoning, £1 fit buy some for Lagos, but it depends on where you want to go. Ọ̀dọ̀ àwọn ní búkà ni. Àwọn kọ́ lọ sọ́dọ̀ àwọn ní búkà. Ṣé rí problem tó wà ńbẹ̀ ni pé àwọn tí wọ́n sì fẹ́ràn pé Tinubu máa ṣèjọba dáadáa ọ̀pọ̀ bàjẹ́ lọ́kàn ara wọn. But Tinubu fúnra rẹ̀ má ti ń blame Ọlọ́run báyìí nísìnyí. Ẹ jẹ́ ń lọ sórí People's Gazette. Bó mo ti rí lẹ́ǹkan náà. Ẹ jẹ́ ń lọ sórí People's Gazette. Ó ní in tó ṣẹlẹ̀ ní Kaduna. Ìyá kí ló tó ṣẹlẹ̀ mí báyìí? Salting fire tragedy. Mother charged with the manslaughter of 4 sons granted bail. Wàhálà náà wà nílùú yìí o. Problem ti pọ̀ jù. Ó tẹ̀ ní kankan tí mo rí lọ́dọ̀ àwọn Alba Party. Ẹ mọ̀ kí wọ́n sọ fún yín pé àwọn UK government, video lélẹ̀. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook, probability wà pẹ̀lú má gbọ́ video tí mo fẹ́ play subject to because mo mọ̀ tí bá play video ó lè má jáde lọ́dọ̀ yín in terms of the sound. Ẹ̀gbọ́n mi Adébísí ní even Adébóyè say it proxies is surrounded by vampires and hyenas. Mo kí bàbá mi Sheikh Imam Nazir. Salamu alaikum sir. Bàbá mi Mr. Bib. Mo kí yín ní Island. I'm sure pé mo pé £1 ó sì máa ràn kankan tí èèyàn lè jẹ láàárọ̀ lọ́sàn. I'm sure you know better than that. I'm sure you know that.
but Nàìjíríà náà kò ń ṣe pé 1,500 ò lè jẹun ó kọ́ epo níwọ̀nba tó máa jẹ náà ni. Tinubu fẹ́ fix Nàìjíríà àbí bẹ́ẹ̀ kọ́ ọ̀nà ló fi gbà fix ẹ̀ àwọn ọ̀nà òun ló fix òun ló da Nàìjíríà rú but kò lè fix ẹ̀ but òun try láti náà fẹ́ fix Nàìjíríà tábà sí lórí ètò is a different thing tábà tó wà lórí ètò yìí náà bá wa pín ètò yẹn mo ń bọ̀ ẹjẹ́ lọ wá ẹjẹ́ kọ́kọ́ play lé náà mo mọ̀ bí a sound ẹ̀ máa jáde okay yeah okay ẹjẹ́ ń ṣe báyìí àwọn tó wà lórí bíbá lè má àwọn ò ní gbọ́ bọ̀kọ̀ mátà n fẹ́ káwọn tó wà lórí Facebook ti bíbá gbọ́ anyway Facebook mi nísìnyí náà wọ́n ti restrict ẹ̀ pa mo ti wà shadow banned tí bá go live àwọn èèyàn kí n rí Tinubu can't fix any dime baba ẹ má yẹ káwọn ọmọ Jagaban gbọ́ bẹ́ẹ̀ lẹ́nu yín ẹ̀gbọ́n mi Tinubu náà ló máa fix Nàìjíríà àwa ní kọ́lọ́hún kó fún ṣe ọ̀nà tó kọ̀ fi gbà fix ẹ̀ ni mo ti mọ̀ nísìn ẹ má yẹ káwọn ọmọ APC má gbọ́ pé Tinubu ò ní fix Nàìjíríà Tinubu náà ló máa fix Nàìjíríà ó ní kódà ó máa ṣe better than Ọbásanjọ́ ẹ̀gbọ́n mi Yẹmí Fátókè ẹ̀mẹ́jì máa lẹ́ send owó kẹ̀ ẹ ṣé gan ni o thanks so much we appreciate adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ send the message sí wa fún 48 hours respond it was very beautiful we love it we appreciate it olóyè ní kínkín ọ̀rẹ́ mú bọ̀ now mo fẹ́ play sound tẹ́ fẹ́ gbọ́ yìí like I said tonight is just a confloating so àní mo fẹ́ charge laptop mo fẹ́ nígbà tí mo sí Nàìjíríà èèyàn kan ní for where he can't do anything àwọn ọmọ Jagaban máa fi máa gbọ́ yẹn kẹ ẹ má sọ bẹ́ẹ̀ kẹ ẹ má fi tiyín kó bá Koiki Media kó ìgbà láwọn ní Koiki Media ló ní Tinubu lè fix Nàìjíríà o ẹ jẹ́ kó sọ pé Tinubu lè fix Nàìjíríà o kí gbogbo àjọ máa tanra wa mo kí gbogbo ẹ̀yin wa ẹ̀ka lẹ́lẹ̀ nǹkan sí mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá o mo kí everybody o ọ̀nà tí Tinubu fẹ́ gbà fix Nàìjíríà ni mo ti mọ̀ mo bọ̀ Jagaban wọ́n ní láti gbọ́ 10 o'clock news yẹn nípa kàtúmọ̀ tó ń lọ lágbàáyé lọ́nkó ṣàánú ilé ayé gan wàhálà ti pọ̀ jù grandma mi á sọ pé ọjọ́ kú lọ́jọ́ ìsinmi òun lọ̀rọ̀ ilé ayé ẹni tó bá dẹ̀ ti kú sí tó kàn mọ́ ẹni tó wà láyé lọ́wọ́ tó máa dí pẹ̀lú problem yẹn tàbí kílẹ̀ ni mo wí tí náà ìbá ń disturb yẹn jẹ́ mọ́ kò síyàn kan níjọ́ kan sọ pé àwọn tó ní bí epilepsy àbí nǹkankan so kí ló ṣe lè kẹ́ the best thing for anyone that can afford it is to japa bàbá yín jẹ́ ẹ̀gbọ́n mi àbí bá ẹ má ká jà kúrò lórí ètò lálẹ́ yìí o ẹ hàn kí mo rẹ̀ ń jà ẹ ní káwọn èèyàn japa ó dà anybody wọ́n ní tẹ́ bá lè japa kẹ́ japa o gbogbo ẹni tó bá lè japa wọ́n ní kẹ́ japa ta ló wà nínú ilé ta ló sínú ilé ta ló fẹ́ sùn ta ló wà ní night shift Mr. Erinjobi sọ pé we should stop deceiving ourselves nothing can come out of Naija Jagaban máa sọ pé ó máa fix Nàìjíríà ọmọ olódò ọdẹ bàbá Tinubu ṣáde tóun yẹn ṣì máa ń sọ̀rọ̀ ṣá sísítà wa yẹn ẹ mọ sísítà wa dé tóun yẹn ṣọ́ọ̀ṣì máa ń sọ̀rọ̀ àní bàbá Jagaban mo fẹ́ ká gbọ́n tí Alex Salmond the former first minister of Scotland màá kọ́ sọ tó sọ as a breakdown ó ní àwọn England
Okay. Ẹ mọ̀ pé ní 2016 Mr. Adéwálé ẹ káàárọ̀ èmi ò fẹ́ máa lo phrase yẹn ni just reason Clement èèyàn ti Koiki Media ó ní aago mẹ́ta ló ṣẹlò lọ́dọ̀ àti wọn àwọn sì wà lẹ́nu iṣẹ́ lọ́wọ́lọ́wọ́ fáwọn tó ń ṣiṣẹ́ ìjọba àbẹ̀ tó ní private business ó ní aago mẹ́ta ó kọjá 20 minutes ìyẹn níbi tó ń wà l'Amẹ́ríkà mo kí gbogbo ẹ̀ tẹ́ ń darapọ̀ mọ́ wa mo fẹ́ ká máa lo phrase yẹn pé tí Jésù àbí Muhammed gan bá wá kò lè fix anything ẹ má yẹ ká máa lo phrase yẹn ká kọ̀ fi ṣe respect fáwọn ẹlẹ́sìn méjèèjì yẹn ó máa look like pan disrespect it. I know it's the normal phrase that man low but I don't think it's nice ẹ má yẹ ká máa lo phrase yẹn mọ́ ẹ yẹ ká máa lo nǹkan míì tó bá gbé Obama wá kó gbé Tony Blair wá kó gbé any other person wá ó lè fix Nigeria. I think that one is much better. Ẹ jẹ́ ká play video yìí sound ẹnìkan lè máa gbọ́ ẹni tó ń sọ̀rọ̀ yìí is the former first minister of Scotland. Máa ká máa lo tá bá gbé Jésù wá bí ànábì wa unnecessary. Pa àwọn èèyàn lọ́hùn làwọn yẹn jà fà àwọn yẹn sílẹ̀ àwa tá wà láyé nísìn ẹ jẹ́ ká lo phrase àwa tá wà láyé ẹ jà fà àwọn yẹn sílẹ̀ ká kọ́ fi ṣe respect fún wọn ẹ jà jọ gbọ́ fídíò yìí màá wá ṣe analysis lé lórí. They have junked every commitment they made in the 2014 referendum. They have destroyed their own case for the union. Let's remember just a few of the highlights. In 2014, they told us we would be safe in the European Union if we voted no. Now we are out the single market, and every household in Scotland is paying the price, the Danegeld of Brexit. In 2014, they told us we would be safe in sterling if we voted no. Now sterling is kept afloat by sky-high interest rates, and every household in Scotland is paying the price, the Danegeld of sterling. In 2014, they actually told us if we voted no, it would mean lower energy bills, falling, they said, by £50 a household. Now every home in Scotland is paying thousands extra, the Danegeld of higher heating bills. The Tories have not just wrecked the economy, they have wrecked the case that they argued for the union with it. Mo kí Àkàlàmàgò mo ti rí signal pé àwọn ti bá wa pín ètò yẹn tẹ́yìn náà bá wa kọ̀ pẹ̀lú mi pé Koiki ti wà live tó bá tẹ agree pẹ̀lú mi in tí àwọn tó ń campaign fún Scotland independent màá tún play video yẹn lẹ́ẹ̀kan sí màá wá máa ṣe analysis lé lórí ẹ mọ̀ pé mo máa ń sọ fún wa pé ní 2014 England ó deceive àwọn Scottish ìyẹn Westminster ó parọ́ pé tẹ́ bá vote pé ká má pín Great Britain yìí we will remain in the single market tó ń pè ní European Union elékété àkó Yorùbá wa lẹ́ǹkan lẹ́ngbà mi ó máa háyàn lẹ́nu mo kí ẹ dókítà mi èèyàn ti Koiki Media àwọn ọmọlúàbí apparel àwọ̀ṣọ lálẹ́ ẹ má bínú ẹ̀wọ̀n pé bàbá Yorùbá ibi tí mo sùn sí lélẹ́yìn tí mo dẹ̀ wọ̀ mo kọ́ra láìdá ní ètekéte bàbá ẹ̀dẹ̀ náà wà láìláńd bàbá Yorùbá yín ló mà ṣe ń dán báyìí àbẹ́ ń dọ́gbọ́n sí ni ẹ̀ṣọ́ pé kò ń ṣe Nàìjíríà lẹ́wà tẹ́ ní Island lẹ́wà ẹlòmínà lè wà Nàìjíríà kò ní Island ló ń wà ọ́ ètekéte bẹ́ẹ̀ ni ètekéte ẹ ṣé gan ni bàbá mi Habib ṣe rí òyìnbó English àwọn lọ ní no I'm in Island o ìyẹn lè wà láìland náà kó wà ní abúlé Ẹ̀gbá àwọn ìpa Island mo wà ó yẹ pé tẹ bá ti fẹ́ pèèyàn ẹni lọ síbi tí mọ́tò máa dún pín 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 torí ìyẹn máa jákòóbá fún yàn lójoojúmọ́ aláwa pẹ̀lú gbogbo àdúrà wa gbà ẹ̀fẹ̀ àti into important là ń sọ níbí báyìí kò ń ṣe pé tí Nàìjíríà bá tẹ̀ ń ṣiṣẹ́ at some point náà tá bá decide pé a fẹ́ lọ a wrong láti sọ bẹ́ẹ̀
subject to, even if Nigeria is working, tó bá tẹ̀ ń ṣiṣẹ́, everything ṣiṣẹ́, àrùn oúnjẹ Koiki yé máa fi kitchen ẹ̀ tàn wá, forget about that nonsense, road network wà, security wà. At some point, actually, I want to agitate, I'm sure everybody agree with that. I stay in Sword in Ireland, close to Dublin Airport. Or that in Jotiba Mawas Island, my trashing, my paying my nick, pàdé mi ní airport. My mom be Island lewa. Wọ́n yẹn poko kò máa kó lẹ́wà. Ọlọ́run wà pẹ̀lú wa. Inú ẹ̀fẹ̀ náà láti máa mú òtítọ́. Grandma mi ní ọjọ́ kú lọ́jọ́ ìsinmi. Ṣé rí nígbà tí wọ́n ṣe campaign either to vote to exit European Union, no, kọ́tẹ̀ tó stage yẹn, either to vote for Moki gbogbo àwọn medias wà tó ń ṣiṣẹ́ back to back, kò easy. Bí mi bá jáde, nǹkan jáde, ilé àjáde, ìgbà mi gbogbo àrùn jáde, but Moki Lady K, Lady K, ìgbádùn ti wà gan, sister mi, chop no ku. Oúnjẹ tó ń gbé wá yẹn Lady K, o máa bá mi send díẹ̀ wá fún Koiki Media. Ìwọ nìkan tán. Ọlọ́run wà pẹ̀lú ẹ. You deserve it. I'm so happy for you. Pure from my heart. You really deserve it. Mo ń bọ̀ níbẹ̀ yẹn. Ní 20 kí ló dé tí ṣe Tinubu ń trend? Ètò Tinubu ló ń trend àbí nǹkan mi máa lọ wo níbí báyìí. Ṣé mọ̀ pé ní 2014 ni wọ́n ṣe referendum ní UK? It was just a simple question. Yes or no? Should we remain as one? Yes, no, referendum. But before the referendum, wọ́n gbé campaign káàkiri. Ṣẹ́rí báwa náà ṣe ń ṣe campaign nísìnyí tó fún wa láyè ní Nàìjíríà. Tí Nigerian government bá agree pé kó push it out sí gbogbo Nigerians, whether we should remain as one block or not. Wọ́n gbọ́dọ̀ fún wa láyè ká lọ campaign káàkiri. Campaign yẹn lè jẹ́ fún bí 8 weeks, I don't know, depending on the time frame. Àwa ṣe wá vote. Láàrin tá à ń ṣe campaign yẹn, à láǹfààní àti penetrate gbogbo bí tá a lè wọlé sí tẹ́lẹ̀ tó máa ń block wa. Ẹ jẹ́ àtúgbọ́n nǹkan tí màá yìí sọ kí wọ́n máa ṣe analysis lé lórí. Let's put it back again. Ẹni tó ń sọ̀rọ̀ yìí is the former First Minister of Scotland. Wọ́n pè ní Alex Salmond, S-A-L-M-O-N-D. Ẹ̀jàgbọ́n ní òun ni leader Alba Party. Àwọn wọ́n campaign nísìn fún the independent of Scotland. Independent of ìdádúró. Scotland lẹ́ni wàláì kò ń ṣe tẹnu tó bá láǹfààní àti wọbẹ̀. Òun náà tútù, but ó rà pé àwọn Canada tútù ju Scotland lọ. Àwọn náà ní epo, wọ́n ní iná, wọ́n lómi, wọ́n ní access to medical. They've been together pẹ̀lú UK láti 1700, which is a very long time. Even before kó fi Nigeria together, 1900 ló fi Nigeria together. Àwọn tí wọ́n campaign against the union, wọ́n náà wọ́n ṣe mọ́. Ẹja gbọ́n tó sọ, màá wá ṣe analysis lé lórí. The Tory party have junked every commitment they made in the 2014 òyìnbó yẹn lè máa fáwọn tó wà nílé, ó lè wà too fast fún yín, ẹ lè má gbọ́, ẹ má blame ara yín. Ìgbà tèmi náà kọ́kọ́ dé lu pàdé kí lẹ sọ mo gbọ́ nísìn àwa náà ti di ìní after 25 years. Only the Tory party bóun ṣe sọ́kọ́ nìyẹn, but ẹ mọ̀ èmi kàn ń sọ tèmi from my own perspective. Only Tory party ló wà níjọba níjọ́ náà lọ́hùn. Ó ní wọ́n ti parọ́ fáwọn. Ẹ wá máa bèèrè pé Koiki ṣáwọn politician tọ̀dọ̀ sí náà máa ń parọ́ ni. Wọ́n pa ṣégè rọ nígbà tó ní Saddam Hussein wọ́n ní kinní kan chemical weapon tó bá yìn báyìí everywhere ilé ayé máa dàrú ni. Wọ́n lọ sí UN, àwọn kan veto ẹ̀, America àti UK, Tony Blair wọ́n padà lọ jagun yẹn. After years later tó ti destroy ìlú yẹn, wọ́n wá padà wá. Wọ́n ní káwọn aráàlú ká má bínú pé intelligence yẹn wrong. Politicians all over the world, they are liars. Wọ́n kọ̀ yàtọ̀ síra wọn díẹ̀ ni.
ó yàtọ̀ síra wọn díẹ̀díẹ̀. Ẹ jẹ́ ká tún rewind. Mo fẹ́ ká gbọ́ dáadáa nítorí pé mo fẹ́ mú kọ̀ọ̀kan jáde níbẹ̀. Mo kí Grandma Comfort Adélẹ́yẹ káàbọ̀ sórí ètò. Wọ́n ní ẹ kú iṣẹ́ takuntakun. Ọlọ́run yóò máa ṣagbára dọ̀tun. Bẹ́ẹ̀ ni, orí chair mi báyìí mo sùn sí. Nígbà tí mo jẹ, kò dẹ̀ ń ṣe gíra ni mo jẹ, tábà ní gíra mo jẹ. Truth and question, wọ́n ní ẹ kú ètò sàì káàbọ̀ sórí ètò tiwa náà. Mo kí ẹ̀yin tí ẹ ti ń darapọ̀ mọ́ wa, ẹ̀yin olólùfẹ́ wa nílé lóko. Mò ń ka kọ́mẹ́ǹtì náà. Allen Conde ní Tinubu 10, ká orí Tinubu èèyàn 10 ká gbé together. Oracle TV mo kí ẹ, àwọn èèyàn ti Guru Maharaj nìyẹn. Má bínú ẹ kí n ti pé bàbá Guru Maharaj. Bàbá yẹn ti bínú sí mi. Àwọn ní bínú náà ni. Allen Conde ní ká gbé Tinubu 10 wá. Irú àwọn yẹn mo like ẹ. Ẹ má yẹ ká máa sọ pé tí Jésù bá padà wá, tánà bí bá padà wá kò lè fix Nigeria. Ẹ má yẹ ká máa lo phrase yẹn lórí platform tí Koiki move. Ẹ lè bá lọ síbòmí gan, ẹ má máa sọ bẹ́ẹ̀. It's wrong. But tá bá sọ pé Tinubu 10, ṣé mo ṣe wà on? Okay, mo ṣe wà on. Tá bá ní Tinubu 10 cannot do or fix anything in that country. So that means pé ká fi Tinubu méjì sí state kankan kò lè fix anything. Mr. Lincoln wá ní that country called Britain slave camp. Má bá yín jà bàbá yìí o. Wọ́n ní Nigeria camp Britain ni slave trade níbẹ̀ yẹn fúnra rẹ̀. Àbọ̀rọ̀ mọ̀ yẹn nísìn. Wọ́n ní because this Britain agent called Fulani, àwọn bòròró tó ń pa wá, kò yẹ yín nísìn, will never allow him, even tí Tinubu bá láníyàn tó dáa, pé òun máa fix Nigeria. Wọ́n ní àwọn bòròró, tí màá tó ń pè ní bòròró, àfi máa lo Fulani púpọ̀. Tí bá ti ní bòròró, ó ti yé yín. Kò ṣe pé irú ń bá wa láti sọ orúkọ wọn, but torí social media wọ́n attack platform wọn tó ń ṣe kékeré. Mr. Kwan wọ́n ní láti Texas. Ẹ̀yin Texas lè máa ń dé fìlà, ẹ máa lọ ń pa ẹran pẹ̀lú ìbọn yín ńláńlá yẹn. Ọlọ́run bá wọn pẹ̀lú yín. Mo máa wá America next year lágbára Elédùmarè, lágbára wọn nílẹ̀. Màá wá tọ̀ káàkiri. Màá dọ́dọ̀ Easy ní Miami. Màá láti dé New York. Tí mo gbọ́dọ̀ rí sister mi 2 mẹ́ta níbẹ̀. Mo ní sister mi kan ní ẹ má yẹ kí n sọ state yẹn l'America. 3 years ago, ó ní Mr. Koiki, tó bá fáwọn ní, mo ní sọ state local government state òun, kékeré local government, ó ní kò ń ṣe tẹnu. Ó ní àwọn máa sọ close to New York. Àwọn máa lọ gbé gbogbo investors wà láyé. 6-figure salary ló ń pa l'America. Tí bá pè ní sìnkú ní ìdòwò, wàláì, ó ń yá fún mi ni. Kò ń ṣe pé mo fi ń dẹnu. Ó fẹ́ràn, kò lè sọ Yorùbá dáadáa. Ó fẹ́ràn Yorùbá bíi kò sí lórí program báyìí, kò dẹ̀ ń pè ọdún 3. Ọlọ́run bá wọn pẹ̀lú gbogbo yín. Àwọn èèyàn fi wá invest sílé, wọn ò ní wá. Nígbà tó bá wá, tí gọ́ọ̀mẹ̀ntì bá gbẹ́sẹ̀ lé, Fúlàní gọ́ọ̀mẹ̀ntì bòròró gọ́ọ̀mẹ̀ntì bá gbẹ́sẹ̀ lé. Ẹ jẹ́ ká ṣe narrate alasamon ìtàn. Ẹ jẹ́ ká tún gbọ́ lẹ́ẹ̀kan sí. The Tory party have junked every commitment. Ó ní party kan wọ́n ń pè wọ́n ní Tory party. Mr. Koiki, I script the name. Okay, thanks so much. What I mean by that? Then I can take a comment, can I lose distraction? The Tory party have junked every commitment. America, UK, abroad, junk food là ń jẹ tó pọ̀ jù. Mo kí àwa rí sí Ashiru mo fi tọ̀tọ̀ kí yẹn káàbọ̀. Ẹ gbómi sẹ́gbẹ̀, ẹ̀dẹ̀gbẹ́ tí sẹ́gbẹ̀, ẹni tó bá dẹ̀ mọ brandy mu àbí whisky, ẹ má kọ̀ yóò para yín tẹ́ bá ń lọ bí iṣẹ́ lọ́la. Don't drink and drive o. Sherry APC, PDP, they've junked all their commitments. Mo kàn fẹ́ lo terms ti Alex Salmon náà, mo fẹ́ gbé padà wá sí ti local grassroots wa. Tí bá sọ fún yín pé àmàlà àti gbẹ̀gìrì politics ló ń ṣe nílé, kí ló dé tí kinní tán fún mi ní okay. Ẹ má bínú because each time I move away from the screen, it looks like I'm not seeing anything there, but mo ṣe ń rí comment. Mr. Davisi sọ pé if Brazil is already beating you 100-0 first half, miracle of Dama is a mirage. Ẹ mọ̀ pé all the time ni máa ní politics in Nigeria, politics Baba Adelabu, politics Buruji Kashamu, kọ́lọ́n fọ́run kẹ, Buruji ti lọ́ntì ẹ̀ nísìn.
ṣé owó yẹn máa ń pọ̀ èyí tẹ́ send wá nísìn ẹ ṣe gan ni tẹ́ ń fún wa ní gift lórí TikTok tá a bá kúkú wá náà ẹni fún wa ní gift so encouragement kan lè ń ṣe fún wa because gift yẹn náà comment yín àti ebú yín ara encouragement ni ìkọ́ mo lè decide pé kí n máa ṣe nǹkan míì mo ti rí logo ìyá mi tóun bá ti wọlé ń tiẹ̀ mo dẹ̀ send message pé mo ti wà live but ó máa ń rí signal tí bá lọ sọ́dọ̀ mọ̀mísí mi tablet mẹ́ta ló wà níwájú mọ̀mísí mi tó bá ń wo ẹ máa wo yèyé dára àwọn ọmọ lúkà àwọn bàbá èkìtì ìgbà míì tí bá ń tẹ bọ́zà mo dẹ̀ ní kí tèmi wọ́n á ní mọ̀mísí èwo lẹ́ ń wò ní gbogbo wọn lẹ́ni nísìn ṣé tèmi lẹ́ ń wò ní wọ́n á ní wọ̀ sí life now mò ń wọlé dikè lọ́wọ́ kọ́lọ́n bá wà pẹ̀lú gbẹ̀yìn ìyá wa ọlọ́run bá ń dúró tì yín mọ̀mísí mi is tech savvy ìgbà tó pé 70 years ló padà lọ sí university ó lọ ṣe 3-year course àwọn kan níjọ́ náà lọ́wọ́ ní alájà ìtorí owó tó ń fún yín ìmọ̀ tó wà lórí mọ̀mísí mi nísìn ó ju tàwọn ìyá yẹn lọ ìlú tíyan bá wà you take all the necessary opportunity because ẹlòmíì wọ́n ní bí àtòrí owó làwọn ìyá yẹn ṣe padà sí school wọ́n mọ̀ pé ìmọ̀ ni mọ̀mísí mi lọ kọ́ ìyá tó ti ń ṣe business kó tó bí mi ní 1970 ó wá lọ opportunity láti lọ ṣe university degree law ni mọ̀mísí mi fẹ́ ṣe but she had some surgery níjọ́ náà long I don't want to go into details kò ń ṣe fún public consumption kò wá lọ ṣe law ni mọ̀mísí mi fẹ́ read she was the secretary of Mobiloy níjọ́ náà long ọ̀gá wọn ẹ bá ń forúkọ ẹ̀ síbẹ̀ ó ní kọjọ lọ sí OPEC headquarter kọ́ relocate lọ nígbà tó post ẹ̀gbọ́n wọn lọ mọ̀mísí mi ní kí ló ń ṣe níbẹ̀ òun á fi Nàìjíríà sílẹ̀ àtọkọ òun á lọ gbé ní Nàìjíríà òun á lọ gbé ní Switzerland ẹlòmíì ò tí ì rí ìyàwó ẹ̀ nísìn láti bí ọdún kan ẹlòmíì ò tí ì rọ̀kọ̀ ẹ̀ ẹlòmíì bímọ sí abroad ìyàwó wà nílé oríṣiríṣi lifestyle là ń gbé nísìn lifestyle tí bàbá mi ò gbé lèmi gbé nísìn ẹ̀dá kọ̀ọ̀kan mọ̀ mo kí ẹ̀gbọ́n mi Milano wọ́n ní education is the ageless God bless her mo ti fi picture mọ̀mísí mi tó fi graduate wà láìtàláì sọmọ bí láì nígbà tí mọ̀mísí mi kó tó ṣe tán first born wa ó padà sí university ni pé kí ni kò ti gbọ́ ìyá òun lọ sí university òun ò ní degree ẹ̀gbọ́n mi kọ́kọ́ ó padà lọ sí school lẹ́sẹ̀kẹsẹ̀ ni is another topic education is important sọ fún mi pé ẹni tó jókòó yìí èmi ni last man standing màá kọ́kọ́ fi education Yorùbá nation màá link ẹ̀ mọ́ ẹ jà padà sí arákùnrin máa rewind ẹ̀ mo fẹ́ ká gbọ́ dáadáa ni gbóhùn sókè. The Tory party have junked every commitment. dúró síbẹ̀ yẹn the Nigerian APC yes ọ̀gá wọn was late Chief M.O. Fayide Egugule late Chief M.O. Fayide former OPEC Secretary General àwọn èèyàn kì í gba bribe mọ̀mísí mi was the secretary fún bàbá yẹn ìjọ náà long wọ́n ní kó wá lọ sí OPEC headquarter mọ̀mísí mi wọ́n á fọkọ sílẹ̀ wọ́n á fọmọ sílẹ̀ kí ló ń ṣe lé OPEC o àwọn ìyá tó ń ṣe U-turn lọ sí Amẹ́ríkà mọ̀mísí mi máa ń ṣe U-turn lọ sí Amẹ́ríkà a lọ níjọ́ Friday a dé níjọ́ Sunday máa sọ fún mi pé Nàìjíríà máa da Bọ́lá Tinubu Jagaban èmi máa fi ṣe ẹ̀fẹ́ ní o bàbá Jagaban àti Jagaban àti Peter Obi àti Ṣòwòrẹ́ tèmi ní Ṣòwòrẹ́ ti send message sí mi ó ní Kóìkì Akérédolú ti ní kí DSS kó má jẹ́ kí ọba jẹ́ káwọn lo palace hall tó fẹ́ fi ṣe campaign ohun tí mo tó máa ṣẹlẹ̀ Ṣòwòrẹ́ ti send message sí mi Ṣòwòrẹ́ do or die ni ó ti sọ pé revolution ló máa pín Nàìjíríà ẹ fẹ́ gbàgbọ́ mo kí ẹ TJ bàbá ṣó ti wà lẹ́nu iṣẹ́ Ọlọ́run bá wọn pẹ̀lú ẹ Merry Christmas in advance ẹnu ọdún bá báláyé ló ń ṣọdún mo kí gbogbo alẹ́ nǹkan sí wàá lọ lálẹ́ Friday wàá dé láàárọ̀ Sunday ìrìn àjò táwọn ọmọ sí mi máa ń rìn nìyẹn wọ́n ń pè ní U-turn in the 80s èèyàn mélòó ló lè ṣèyàn nísìn ẹni bá jápa nísìn ẹ̀gbọ́n mi Àbíbá tó wà ní Island ẹ̀ ti ní Kóìkì ẹni tó bá lè jápa ọmọ jẹ́ kó jápa o èmi níbẹ̀ ni mo fòun tẹ̀ sí ẹ káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí orí ètò Kóìkì Media láwà àṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ni mo ní gbogbo ìgbà ní máa ń lo language yẹn pé ní Nàìjíríà politics ẹ̀bà àtàmàlà òun ló ń ṣe wọ́n ò ṣe politics òótọ́ faraàlú tó bá ń ṣe politics òótọ́ a máa rí impact in the last 20 years after tá ti padà sí democracy ní 1999 mo wá ń bi gbogbo
àwọn ọmọ Yorùbá lálẹ́ yìí àtọmọdé àtàgbàlagbà mò ń bi wá pé ǹjẹ́ a lè fọwọ́ sọ̀yà pé látìgbà tí politics ti dé padà ní 1999 ìyàtọ̀ ti wà. Ó lè wà in a small percentage àfi tá a bá fi parọ́ fúnra wa. But in terms of ṣé ìyàtọ̀ tí wọ́n ń ṣe democracy nísìn impact wo ló ní fèmí, impact wo ló ní fẹ́ ọ̀wọ́, kí ló dé tá à ń blame Ọlọ́run fún gbogbo nǹkan. Mo kí ẹ Dizzyman èèyàn tí Koiki Media bàbá mi testimony okay wọ́n ti delete message yẹn wọ́n fẹ́ bá mi rewrite ẹ̀. TJ bàbá ní many of the people are still sleeping àwa la máa jí wọn. Iṣẹ́ tí mo ṣe ń ṣe bíbá nìyẹn, wàhálà tí mo ń ṣe nísìn nìyẹn. A gbọ́dọ̀ wake up àwọn èèyàn. Ṣé rí junk tí alẹ́ salmon lò yẹn tá a bá dá padà sí local òun ní àmàlà àti gbẹ̀gìrì politics. Ó ní àwọn Tory party wọ́n parọ́ fáwọn ní 2014. Tory party ló sì wà níbẹ̀ nísìn ìyẹn Rishi Sunak. Rishi Sunak is 43 years old. Mo jù lọ lọ́jọ́ orí. Rishi Sunak Prime Minister UK mo jù lọ ní ọjọ́ orí but wọ́n ní ọjọ́ orí kọ́ la fi ń ṣe kíni. So tí a bá jókòó sí bíbáyìí ní èjì tèmi náà sọ pé in tèmi ń rí tí bàbá Kítóyè rí, bàbá Kítóyè is 2 times older than me. Wọ́n lè yọ èjì mi méjì kúrò lára bàbá Kítóyè wàláì. Grandson làwa jẹ́ fún bàbá Kítóyè. Grandson ni because bàbá tó wà ní 88 if not 89 kò ń ṣọmọdé. Bàbá yẹn wá ń sọ fún àwa ọmọ kéékèèké ẹ̀yin tẹ́ ń gbọ́ mi àbáyínjà. Bàbá yẹn wá ń sọ pé ọ̀rọ̀ Nàìjíríà àwọn ti gbìyànjú ẹ̀ ní Second Republic. Kódà wọ́n fẹ́ destroy bàbá yẹn. Ẹ mọ̀ pé mo ka ẹni tó bá wo program tí mo ṣe lọ́sàn-án tàbá ní time bí a máa kà lẹ́ni if not àsọdọ̀la the history of the Yoruba people 591 pages. 1978 ni bàbá Kítóyè tí ń ṣe draft ìwé yẹn. must be bá rèmi náà lórí program a máa sàmì bẹ́ẹ̀ orí mi a máa wó pé àbí kí n ya dọ́là fún bọ̀bọ̀ ẹ̀ wọ́n ní must be ó dà ń pò fẹ́ gbowó lọ́wọ́ mi ni o eléyìí tó ń sàmì wọ́n á yẹ pé ó fẹ́ kí n send owó wá sọ́dọ̀ òun Ọlọ́run bá wà pẹ̀lú ẹ̀ a very loyal man tó bá ń sàmì loyalty ni bẹ́ẹ̀mi náà ṣe ní sí Ìgbòho nìyẹn bẹ́ẹ̀mi náà ṣe lè sẹ́yìn ọmọ Yorùbá nìyẹn ìtàn pè ní loyalty nìyẹn kò mean anything mo fún lówó rí must be ṣé mi àti ẹ ti ríra ṣá mo doubt ẹ must be èmi àti ẹ ò ríra náà nígbà tí mo wá sílé mo rò pa ríra mo rò pé mo rí must be rí wàláì mo rò pé mo rí must be rí no àìtí ríra báyìí physical báyìí yes nílé bàbá Ìgbòho wàláì mo rántí mọ́ mo lè má rántí mọ́ wàláì ó náà ríra easy mo rí ẹ o ti gbórí wọlé èèyàn ti Koiki Media ti sọ̀rọ̀ kọjá láàárọ̀ yìí okay must be náà ríra yes baba in Chief Sunday Igboho's house ó mọ̀ pé rò pọ̀ nígbà yẹn bí a ò dé introduce ara ẹ̀ dáadáa níjọ́ náà lọ́hùn probability wà yeah àfihàn sílẹ̀ èèyàn dáadáa ni must be ẹ bá máa support ẹ èèyàn dáadáa ni wàláì mo ní 2014 mo kí ìyá wa Fọláṣadé Fáládé mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí yín because orúkọ yín wà lára àwọn tí oyè yín ká má tó lọ síbẹ̀ yẹn mọ́ 48 hours èyí tẹ́ bá wa respond ẹ ṣé gan ni àwọn kankan náà ṣì ń sọ pé Koiki 48 hours kò sí tó kọ àwọn táwọn bá ti ní àwọn sẹ́ndẹ̀ ṣé wàá bá wa sẹ́ndẹ̀ ní no problem ìyá mi mo kọ orúkọ yín sílẹ̀ orúkọ yín wà lára list ẹni tó orúkọ sí lára list kò matter because gbogbo yín náà lẹ ti support lẹ́lẹ̀ ṣe ń support bẹ́ẹ̀ ṣe ń ṣe sí bíbá náà lẹ́ ń ṣe sọ́dọ̀ Lady K lẹ́ ń ṣe sọ́dọ̀ Yèyé Dára Kòwé lẹ́ ń ṣe sọ́dọ̀ Yorùbá Wuyì so we are all spending money on a daily basis àdè lówó ta fi gbà lọ́wọ́ politician tí Ìgbòho bá fi gbowó lọ́wọ́ politician nísìn gbogbo yín náà lẹ́ máa ní Koiki ẹ wá lọ gbowó lọ́wọ́ Jagaban ẹ ti dalẹ̀ ọmọ Yorùbá nìyẹn so kàkà bẹ́ẹ̀ lẹ́ǹkọ̀ọ̀kan bẹ́ẹ̀ àwa ayọ̀ sí yín lára èyí náà ayọ̀ sí wa màmá tó bí èmi gan fúnra mi 200,000 naira lòun náà kó sílẹ̀ bó ṣe rí nìyẹn
so mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ilé nǹkan sí. Now something played out ká padà sórí real conversation ẹ̀fẹ̀ ti pọ̀ jù. In 2014 wọ́n ní wọ́n máa ṣe referendum ní UK. Èmi dẹ̀ wà nílùú nígbà yẹn. Èmi náà wọ́n pé ṣe mọ̀ pa ṣe rí bàbá Kítóyè kọ́nà bá wa bless bàbá yẹn. Ṣe mọ̀ pé nísìn ló ṣẹ̀wá tí wọ́n á yà wá dáadáa pé àṣé ó yẹ káwọn náà máa béèrè fún the same thing ní Nàìjíríà. Èyí tá a fi ń sọ pé àwọn Afẹ́nifẹ́re ká restructure Nàìjíríà. Ẹ mọ̀ pé yẹn làwọn gbogbo yẹn la máa ń gbọ́ all the time. A máa restructure Nàìjíríà ni. I was in this country in 2014. 5 years after, àwa náà wá campaign for the same thing tí Scotland in campaign fún. Ẹ gbọ́ mi dáadáa yẹn mọ́ Yorùbá. 2014, ẹ má bínú, I have different cameras. 1, 2, 3, 4, 5. Márùn lélẹ̀. The laptop wà níwájú mi. Adẹ̀wà lórí MixLR náà. Ẹ jẹ́ n wò bí àwọn ti MixLR. Okay, èèyàn kan wà níbẹ̀. Mo kí whoever is there. Tó bá jẹ́ pé Ògúnmọ́lá ni á ti kí mi. But ẹni tó wà níbẹ̀ kó ra dákẹ́. Bí a data tó ní kékeré ni. A ti ṣe 43 minutes already. Ọjọ́ náà kì í pẹ́ o. Ọlọ́mọ yìí kí yàn jẹ gbèsè o. Ní 2014, Scotland wọ́n demand pé àwọn fẹ́ lọ. Ẹ dẹ̀ mọ̀ pé bí yàn bá sọ pé òun fẹ́ lọ, kódà ẹlòmíì abroad ó fẹ́ padà sílé ó ti sú. But tó bá tó wé gbogbo option yẹn, ọmọ jẹ́ ń padà sílé. I take a risk. Sometimes the risk will bounce back. Kọ́lọ̀ fọ́run kẹ́ àwọn ẹ̀gbọ́n wa méjèèjì. Mo kàn fẹ́ rán yín létí ni Dr. Borode tó lọ sílé. Kódà wọ́n tó fẹ́ sọ pé àwọn bòròró kọ́ ló pa. Ẹ̀gbọ́n mi Gbénga Owólabí láti Maryland. Ó lọlé ẹ̀mí ẹ̀ lọ. Ẹni tó wá láti Nàìjíríà náà wá sí ìlú yìí. Àbí tó ń travel, girl kan travel láti Nàìjíríà nígbà tó dé Egypt, wọ́n ló kú nínú plane. So things happen, you know, let's just say shit happen, okay? But politicians are very, very tricky people. Àti ní abroad, àti nílé, irọ́ pọ̀ fún wọn. Ó kọ̀ jẹ́ pé ti abroad, tá bá mú wọn pé ó parọ́, a máa lè sọ pé ó ti parọ́, àwa pè wá fún inquiry. Irú yẹn là ń rí lọ́wọ́lọ́wọ́ pẹ̀lú ìtí Boris Johnson wá ṣe àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Alex Salmond fídíò yóò ṣe release ẹni o. Ẹ mọ̀ pé àwọn campaign nísìn fún the exit of Scottish from Great Britain. Alex Salmond wá ní in 2014 there was a referendum, but the Tories Kilo sombe again edagbo. The Tory party have jumped every commitment they made. The Tory party have junked gbogbo irọ́ tó pa ní 2014. Mo kí grandma Lé Àjàyí káàbọ̀ mà. Lọ́wọ́lọ́wọ́ nísìn Bàbá Jagaban irọ́ ló ń pa fún yín. Ó lè má sit well pẹ̀lú wa. But irọ́ ló ń pa. Òun ní manifesto. Òun máa gbé Kàdóso wá. Náírà lọ sọ pé ó ti di scarcity báyìí nísìn. Òun máa gbé Wálé Ẹdùn wá. Ó mọ̀ nípa ẹ̀. Òun máa gbé Gbàjàbíàmílà wá. Ó mọ̀ nípa ẹ̀. Òun máa gbé Màtàwálí olè tó jí 50k ní state ẹ̀. Wọ́n ti gbà lọ́wọ́ ẹ̀ nísìn. Òun máa gbé Gàndọ́là tó Bàbá former governor of inú bíbá ló kó dọ́là sí. Ó squeeze ẹ̀ sí bíbá kò mọ̀ pọ́n record òun. The same set of criminals ló surround Tinubu báyìí. Àwọn àyẹ́nà bẹ́ẹ̀ gbọ́n mi ṣe sọ lẹ́ǹkan. Àwọn àyẹ́nà ló surround ẹ̀. Bó ṣe surround Buhari náà nìyẹn. Bó ṣe surround Jonathan nìyẹn. Yar'Adua ìyẹn tẹ̀ ti kú. Ìyàwó ẹ̀ ń protect ẹ̀ pé kò tí kú kó lè bá rí owó kó jẹ. Ṣòwòrẹ́ wá pariwo síta pé Yar'Adua ti kú o. Ẹ̀yin ọmọ Nàìjíríà. Yar'Adua ti kú. Ṣòwòrẹ́ ló kọ́kọ́ pariwo ẹ̀ ní Sahara Reporter. Òun ti ní evidence.
Yar'Adua ti kú. Waris Jinadu ní we must de-nairalization, weaponize naira over and over. Mo kí ìyá mi Ọlájírè Coker. Now, in tó mú òyìnbó politician sọ pé politician tìlú yìí parọ́ fáwọn pé irọ́ kẹ̀ kí ló lè fà ẹja gbọ́n tó sọ. Made in the 2014 referendum. Ní 2014, there was a referendum. Màá ṣàlàyé fún yín torí ọ̀rọ̀ tiẹ̀ ó lè máa lọ gbígbà tí yàn ń sọ̀rọ̀ bí àwọn ni. Má blame rẹ̀ tó bá gbọ́n tó ń sọ dáadáa. Ìgbà tẹ́mi náà dé ìlú airport gbogbo tó ń bí mi yes ni mò ń sọ. Èyí tí kò yẹ kí n sọ no gan mo ti sọ yes because ò ní gbọ́n tó ń sọ dáadáa. Welcome Mr. Koiki, where are you gonna be? Yes. Are you gonna be here for 6 months? Yes. 6 months báyìí mo ti wà nílùú 25 years. Because nígbà tí mo gbọ́n tó ń sọ. Are you gonna go back to Nigeria? Are you gonna be going back to Nigeria after your money? Yes. Are you gonna be here for 25 years? Instead kí n sọ pé no, mo ní yes. Bí àyìn kan ló jẹ́ kí kéèsì mi pẹ́, Ọlọ́run nìkan ló mọ̀, k'Ọlọ́run kó ṣàánú. Immigration wàá máa le ni. Kò dẹ̀ sí kéèsì tó dáa bí àṣà mọ̀ sí mi. Gbogbo ẹ̀yin tẹ́ ṣe ń try láti yanjú immigration ní Ọlọ́run á fún yín ṣe délẹ̀. L'Amẹ́ríkà, ní Canada, ẹ̀rí ìwé yẹn gbà. Second identity ni. But the real identity kò ń ṣe Nigeria. Ní 2014, they lied to the Scottish people. Ẹ já continue. They have destroyed their own case. Mo like ibẹ̀ yẹn. Only they have destroyed their own case for the union. Let's reflect it back to the present day Nigeria. And now we're in a country kan. Right? Nínú country tá wà yìí. Àwọn kan ṣe Sharia. A country, mo kí Timajek, Koiki, Ogbóyìnbó, he say yes to everything. Mo ti gbọ́. Nígbà tí mo wọlé tí wọ́n lè sọ fún mi pé tó bá ti dé airport, tó bá sá ti ń béèrè nǹkan kan sọ pé yes. Ìyá mi náà dé airport. Tí mo jápa ní 1998, mo jápa ní, má jẹ́ kí èèyàn kan tún, èmi jápa ní 1998. Ìyá mi ti rí foresight pé Nàìjíríà kẹ̀ jápa. Jápa yẹn ò tẹ̀ tí àti ìlò nígbà yẹn. Mo jápa dànù ni. Mo dé airport báyìí, Gatwick airport. Immigration officer. Welcome to London. Yes. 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 Bye. 25 years. Mo ti jáde kúrò nílùú. 15 years. Mo lè kúrò nínú 15 years. Wà láìtàláì sí mọ́ bí láì. Mo tún jáde kúrò nínú airport ìlú yìí. Ìwọ̀ṣẹ́ wà sọ pé Nàìjíríà máa gbádùn. 15 years. Mo tún rí immigration officer ní point of entry. Andrew no check out to Nigeria. Koiki no check out to Nigeria go survive. Nigeria go survive. Africa. TJ Baba náà òun lọ ní 2000. Ó yá ẹ máa fi déètì sí. Ìgbà wo lẹ́yìn náà sá lọ. Ẹ̀gbọ́n mi Àbíbá ẹ máa fi mi rẹ́rìn. Ìgbà wo lẹ́yìn sá kúrò Nigeria. Ṣẹ́yìn ti lọ láti 18 àbí 90. Àbẹ́yìn ṣẹ̀ṣẹ̀ dé ẹ bá mi fi síbẹ̀. Ta ló tún dé lẹ́yìn mi? Ta ló máa dé lọ́la? Ọlọ́run á jẹ́ kó rí visa yẹn gbà. Ó ti lọ. Passport ẹ wà lábẹ́ tùràrí báyìí. Wọ́n ṣàdúrà sí kó tó send ẹ lọ. Ẹ̀gbọ́n mi Àbíbá ẹ̀yin ṣe wọlé ní 5 years. Ó dà mo tún dash yín lọ́nà another 5 years. A máa pẹ́ nílùú yìí, àwa la máa jẹ̀lú ìpa. Mo lẹ́gbọ́n mi kan, ẹ má bínú pé mo tún ẹ̀fẹ̀ níta lẹ́yìn. Inú ẹ̀fẹ̀ náà láti máa róòtọ́. Mo ní dárúkọ ẹ̀gbọ́n yẹn. Ó mọ ṣégèwé. Ó ṣiṣẹ́ pẹ̀lú àwọn Labour Party. Bó ṣe ń ṣe láyé ló ń ṣe lọ́run nílùú yìí. Tí wá sọ fún yín pé nígbà táwọn Tony Blair fi lọ, ẹ̀gbọ́n tí mo sọ yìí ṣì wà ní UK o. Àwọn mẹ́ńtọ̀ mi gangan tó ń tún nìyẹn. Iṣẹ́ tó ṣe fún Labour Party, mo ní sọ àdúgbò tó wà. Nígbà tí ìgbà yẹn mo ṣe mọ̀ pé nílùú yìí wọ́n yẹn ń ṣe láyé ló ń ṣe lọ́run. Nígbà tí àwọn Tony Blair lose election, wọ́n wá ń bi àwọn tó jẹ́ key actor tó já ẹ̀yin kàn rí àwọn politicians nílùú yìí. Àwọn ọmọ Nàìjíríà kọ̀ọ̀kan wà lábẹ́ tó ń ṣe burújú iṣẹ́ ní research fún wọn. Ẹ̀gbọ́n yẹn wà lára wọn. Odindilé ló gbé fún ẹ̀gbọ́n yẹn nílùú yìí. Mo rí rẹ̀ rí. Ilé ọbí pé kí ló fẹ́.
because election ti tán àwọn ti lose but ẹ mọ̀ pé ti bíbà ó ní system tó ṣe máa ṣe tó máa kò dàbí ti Nàìjíríà wọ́n ní bó ṣe ń ṣe láyé ló ń ṣe lọ́run mọ̀ sí mi mọ̀ ẹni tí mò ń sọ yẹn tí bá pè wọ́n lálẹ́ nísìn wàá gbé kọ́ọ̀lù mi wọ́n bá mi sọ̀rọ̀ ní three weeks ago wọ́n fi lọ ṣe ẹ má kí n sọ ètò kù ẹ jẹ́ n fi yẹn sílẹ̀ gbogbo ẹ̀kọ́ la máa sọ private nìyẹn. Now ǹjẹ́ union ṣì wà láàrin àwa àtàwọn Haúsá tílẹ̀ ṣe mọ́lẹ̀ ní nísìn ẹ̀gbọ́n mi triple DRS mo kí gbogbo yín pátápátá Mr. Adedeji wọ́n ní regard to our lovely humble saviour CSI mo ti bá wọn sọ̀rọ̀ kọjá nírọ̀lẹ́ gbogbo owó tẹ́ fi ránṣẹ́ ó ti dọ́dọ̀ bá mi òṣà ó ní dúpẹ́ lọ́wọ́ yín ọjọ́ mẹ́jọ a máa ṣe lénìí nílùú Ẹdẹ màmá ìyàwó wọn Koiki Media team ètò tí ẹmọ special nìyẹn mo kí grandma Comfort Ológunjà wọn náà wọn kí gbogbo lé ọdẹ náà wọn kí Koiki Mr. Peter mo kí yín mo ń ṣe analysis fẹ́yìn tẹ̀sẹ̀ ń wọlé how the 2014 referendum of the Scottish people failed to be delivered. It was because the Tory party deceived, lied. Politicians, Louis Norman Paro, they lied. That staying in the UK will mean that the European Union. Today, UK has pulled out of the single market. Alhaji Sanusi, salam alaikum sir. Ẹ káàbọ̀ sórí ètò wa. Ẹ bá wa pín, ẹ bá wa like, ẹ bá wa share. Ẹ follow platform wa WD76 Media. Lẹ́ẹ̀kan sí, late Chief Fayide, màmá mi ṣiṣẹ́ pẹ̀lú bàbá yẹn. Àwọn èèyàn wọ́n gba bribe. Tó bá fún kò ní gbà, kò dẹ̀ ní fún wọn náà ní bribe. He was the secretary to the OPEC níjọ́ náà lọ́n kọ́lọ́n fọ́run kẹ́ gbogbo àwọn bàbá bẹ́ẹ̀ wọ́n pọ̀ bẹ́ẹ̀ o wọ́n ṣe wàhálà fún Nàìjíríà gbogbo àwọn wàhálà tó ṣe gan àwọn ọmọ wọn gan jẹ́rìí ẹ̀ nísìn àwọn ọmọ ọlọ́mọ àwọn ọmọ Fúlàní àtàwọn ọmọ Yorùbá àtàwọn ọmọ Haúsá àtàwọn ọmọ Ìgbò àwọn ló ń gbádùn Nàìjíríà àwọn tó jẹ́ genuine Nigerians tó ṣe wàhálà fún Nàìjíríà àgbúrò àwọn ìran wọn mọ́ báyìí. Why did Alex Salmond say that the Tory party is a junk party that deceived the Scottish people? They also destroyed their own case for the union. Ọ̀rọ̀ yẹn wà very, very important. As the Yoruba people are campaigning now, we can literally say that with the amount of evidence against us in Nigeria, we have every right to pull out of the union. Hausa still has some rapport with Yoruba in Luton. Màmá mi kí ìyá wa Comfort Ológunjà ẹ mọ̀ pé platform méjì láti stream so àwọn kan wò mí lórí backup channel. We're trying to get to the 1,000 subscription. Àwọn èèyàn tí subscribe ìyẹn la ṣe ń run ẹ̀ because ìdí tí mo ṣe ń run ní YouTube backup mi ni pé mo realize pé tí bá lọ upload video sí lórí wọ́n calculate as a reuse content and it's not good for YouTube. YouTube will like it. That is why we go live on the backup channel. Ẹ mọ̀ pé a kì í lọ live báyìí tẹ́lẹ̀ àkọlọ máa lọ upload videos ni mo wá realize pé YouTube bẹ̀rẹ̀ sí sọ pé no video yẹn o ti lò náà ìwọ kọ́ ló ní èmi náà ní wọ́n ní no mọ̀nàdà tó bá jẹ́ bẹ́ẹ̀ every time we are going live we will go live on the backup channel títí tá máa fi rí the necessary subscription on it. Ìyá mi Títí Lọlá sọ ní Nigeria is completely finished. Ìyá mi ní he worked very for the oil industry. He doesn't receive or take bribes. Ìyẹn bàbá wa late Chief M.O. Fayide kò ń gbà kò dẹ̀ fún yàn. How many people like that today? Very, very few. Let's come back again. The northern part of Nigeria, bẹ́ẹ̀ yẹn ò tí mọ̀, ṣe mọ̀ pé wọ́n practice the Sharia. About 12 states in the north. That shows that the union has broken between us. Mo kí Peter Pan, mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń darapọ̀ mọ́ wa. Allen Conde tún sọ pé nothing like union o Koiki. Mama sọ pé union o kò sí nǹkan tó ń jẹ́ union o or unity among us.
It's only hate. Prince Ademola Heritage, one wise people like us knows that. Eshegoni, Moki Grandma Dupe Agbola Timothy Toto Darko. One good evening, my brother. Well, in all you do, God continue to bless you and your home. Ito Shekoko Junior, Lọ́dún mẹ́ta, ilé ti sùn báyìí. Tí voice yẹn bá túbọ̀ lọ sókè jù báyìí lọ, ìyàwó mi máa pè mí pé ṣé mo mọ̀ pé àwọn ọmọ ti sùn. Àwọn náà dẹ̀ lọ bí iṣẹ́ láàárọ̀ ọ̀la. So a gbọ́dọ̀ gbé voice yẹn wálẹ̀ a little bit kó má máa lọ sókè púpọ̀. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ṣe wà pẹ̀lú wa lórí ètò. Ẹ káàbọ̀ sórí ètò yẹn. Ẹ bá máa comment ká dẹ̀ máa kà síta. Ẹ jẹ́ ká continue pẹ̀lú Alex Salmon. For the Union. Let's remember just a few of the highlights. Now, video is 1 minute 20 minutes. Inti mo kora analyze yìí. But mo ti fún yín ní heads up, but mo kàn fẹ́ ká kàn gbọ́ ká ṣe analysis lé lórí. Kí ni reason tí Scotland ò ṣe lọ níjọ́ náà lọ́hùn? They have the opportunity. Ṣé rí àwa nísìn, Tinubu ò tí fún wa opportunity yẹn, but àwọn tó ń sọ pé Koiki ẹ ṣe sùúrù, Tinubu ṣẹ̀ dé bẹ́ẹ̀ ni, wàhálà ti pọ̀ ju Koiki, ìwọ nìkan ló wà lórí social media ni, òkùnkùn ní traffic, ò ní kíní, oríṣiríṣi ló ń sọ. Many people, mo kí ìyàwó Adépéjú Jen Rola Ekaboma. Many Yorùbá sọ fún wa lẹ́ni pé Tinubu náà máa fún wa ní option to break away from Nigeria. Mo lọ ka kinní kan, ẹ má bínú because mo fẹ́ link ẹ̀ kó tó sá kúrò lórí mi. Ẹ mọ̀ pé brain yìí tó bá rántí nǹkan kan. Wọ́n pa àwọn kan ní Kashmir. How many people know about them? There's a region called Kashmir. Àwọn mélòó ló mọ̀, èèyàn mélòó ló mọ̀ Kashmir? Tá a bá mọ̀, ẹ má ká waste too much time. Kashmir is the northmost geographical region of Indian's subcontinent until the 19th century. The term Kashmir denotes only the Kashmir Valley between the Great Himalayas and the Panjshir Range. News kan jáde, ẹ̀wọ̀n kí mi náà máa lọ ń gbọ́ news lọ́dọ̀ Vantage, ìyẹn bèbí yẹn mo like ẹ̀ gan, mo lè má miss ẹ̀. Tí n bá bá ní live ní 4 o'clock, màá lọ wo repeated kíní tó ṣe. Ọ̀dọ̀ ẹ̀ mo ti gbọ́ news because India lòun ti operate. Very beautiful, you know, very eloquent, well presented. Yoruba movement ní yẹ is part of India. Ṣé mọ̀ pé there's a tí mo kà níbẹ̀ tí mo fẹ́ fi ṣe analysis yìí, a gbọ́dọ̀ wà very careful lórí ìrìn àjò yìí gan. We have to be very, very careful because mo ní feelings pé Tinubu bá náà fẹ́ fi Nàìjíríà pé kó break, ọmọ kò gbọ́dọ̀ sí clause kankan níbẹ̀ again o. This is very, very important. Ẹ jẹ́ ká ṣe ìfọ̀rọ̀ Simon yẹn sílẹ̀, a padà síbẹ̀ yẹn. Because eléyìí tí mo fẹ́ sọ nísìn, nígbà tí mo lọ ka orí Guardian ni mo wà nísìn, mo wá lọ ka kíní yẹn. Ṣé mọ̀ pé 70 years ago, wọ́n náà kọ̀ fún wọn ní autonomy, wọ́n ti gbà kúrò lọ́wọ́ wọn nísìn. 70 years ago, ìyẹn àwọn, wọ́n pè àwọn yẹn ní Jammu and Kashmir. Case yẹn ti lọ sí Supreme Court ní India. The current India Prime Minister, ó ti ní àwọn ò ní gbà kí wọ́n ní free be self autonomy mọ́. So gbogbo àwa tá à ń sọ pé kí Tinubu restructure Nigeria kó fún wa ní autonomy. What we should be asking for now is a full exit. A gbọ́dọ̀ ṣe mistake kankan mọ́. Bẹ́ẹ̀ ni Varis Jinadu, Kashmir and Jammu máa ka fún yín délẹ̀ kó lè bá yé ọmọ Yorùbá. Ẹni àtàwa náà táwọn campaign o, àti bàbá Akíntóyè o, àti Ìgbòho o, àti èmi o, àti whoever, a gbọ́dọ̀ negotiate fún any halfway exit. It has to be full exit. Kò gbọ́dọ̀ sí clause kankan nínú ẹ̀. Ẹ jẹ́ gbọ́ bẹ̀rẹ̀ dáadáa o. Ṣé mọ̀ pọ́rọ̀ clause tó wà nínú amalgamation, òun láti fi dé amalgamate nísìn. Our exit from Nigeria must be a full total exit without any clause. Torí tó bá dọjọ́ iwájú,
tí a bá ṣe full exit ìjọba tó bá wá níjọ́ míì ó lè gba intagba wọ́n lè gbà kúrò lọ́wọ́ wa ẹ jẹ́ ká sáré ka bíbà àtìkù yìí ẹ tẹ̀lé mi nírìn àjò yìí and this is ẹ jẹ́ n share link here because I always love to give my reason and ẹ mọ̀ pé lecture room ní bíbà so a máa ń fẹ́ ẹ má bínú òkè ni mo wò because mo gbé laptop yẹn sọ́wọ́ òkè díẹ̀ ni so ẹ jẹ́ n share link yẹn pẹ̀lú wa fanfan ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ kà because ẹ mọ̀ pé àwọn ọ̀jọ̀gbọ́n lèmi bá sọ̀rọ̀ ní bíbà and it's always good to reference what you're doing so Waris Jinadoni is a beauty site with a slow view. Bàbá ti travel káàkiri o. Mo kí Wealth Gay, mo kí Black Ebony. Nigeria will not survive o. Yes, we must divide. Mo kí àbúrò mi. Mo mọ̀ pé ti pè mí, má bínú. Mo ti pè nọ́mbà yẹn o, ní bínú sí mi ni o. Mo mọ̀ pé o nífẹ̀ẹ́ mi gan, but má bínú. Mo kí bàbá wa Yorùbá Adébíyì. Mr. Adegboyega ni, can't love you less, brother. Ẹ ṣé gan ni, thanks so much. I so much appreciate. Now, ẹ jẹ́ kí n sáré ka nígbà tí mo ti share link yẹn síta. Màá dé sáré post ẹ̀ sórí Twitter mi náà. I want us to go and read it. So what I'm doing now is mo fẹ́ sáré share link yẹn síta so that because kò ṣe gbogbo yẹn náà ló wà ní different platforms. Màá fi sórí community wa. Then àwa kàdílẹ̀. Very, very important because in tí mo kàn yẹn mo mọ̀ pé kí ló go wrong pẹ̀lú àwọn eléyìí ẹ má bínú ẹ mọ̀ pé laptop yẹn wà few meters away from me so now I'm posting it then gbé lọ sórí Twitter náà Tinubu mẹ́wàá ò lè fix Nigeria according to Alan Conde. Breaking news. The Nigerian military have neutralized a notorious bandit called Alikache and 50 others. Ashigoni ní Niger, Epawundada. Now, Ejakakatikui. And this is a new news, not an old news. India's Supreme Court uphold decision to strip Kashmir of a special status. When we exit Nigeria, we must not be doing any halfway exit. Choria ojun kan wa àwa lọ gba ìgbàkúgbà. Àwa tún lọ sign nǹkankan débi pé 100 years, 70 years, àwọn kan tún dìde wá ní náà intẹ̀ṣe níjọ́ náà lọ́hùn yẹn àti wàhálà tẹ̀ ṣe kò sí tó kàn wọ́n. We must not accept that. So, Waris Jinadoni, Taiwan have a semi-autonomy, Hong Kong has a semi-autonomy, two systems, one government, not working neither. Moki Aziz Shakiru. Chief Justice says government did not overreach its powers when it revoked autonomy. Mo fẹ́ ká di ọ̀rọ̀ yẹn mú dáadáa. Bàbá mi Akínọlá ní, that is what happened to the Western region. Ọmọ Yorùbá, Ọlọ́run jẹ́ àṣẹ wàhálà lásán. Ìgbà tí mo ká kíní ẹ̀rù bà mí. Not ẹ̀rù bà mí, but I felt like, èwo tún lélẹ́yìí kẹ́. After 70 years, wọ́n revoke autonomy kúrò lọ́wọ́ wọn. Ẹ jẹ́ ká kàdélẹ̀. But my analysis lè lórí tí bá kàdélẹ̀ tán. Chief Justice says government did not overreach its powers when it revoked autonomy of Jammu and Kashmir in 2019. Jammu here is spelled as J-M-M-U and Kashmir is spelled K-A-S-H-M-I-R. She reference to, you know. Let's go further. India Supreme Court has ruled that the government acted lawfully when it revoked. Ọmọ Yorùbá tó bá mọ̀ tán pè ní meaning revoke in tó gbà kúrò lọ́wọ́ èèyàn. Ẹ rí pé Tinubu náà nísìn especially má bínú because ìgbà míì bàtà tí máa ń wọ̀ sẹ́sẹ́ mo mọ bí tí mo bọ́ sódà pé bẹ́ẹ̀ mo bọ́ sí mo feel pé ó yẹ kí n wọ padà sẹ́sẹ́ mi. So yeah, mo bọ́ sí because orí chair mo sùn sí nígbà tí mo sùn lẹ́ẹ̀kan. Orin yẹn gbé mi lọ nígbà tí mo jẹun tán ni. Kí ló ń pè ní revoke? Ìntọ́ fún yàn ẹgbà ẹ máa lọ lò
wọ́n lè gbà padà. Yorùbá nation tá à ń ṣe Ọlọ́run jẹ́ gbà tá a bá gbà tán tó máa wá lọ revoke ẹ̀ lọ́wọ́ wa o after 70 years after 50 years. When we say we want to exit Nigeria, it must be an exit without any clause with it. Kò gbọ́dọ̀ sí clause kankan láàrin méjì ẹ̀. So, Supreme Court wọn ní India has now said that ìjọba tó ń bẹ níbẹ̀ nísìn ní 2019 ó lẹ́tọ̀ọ́ ó ní right láti revoke the autonomy of the state of Jammu and Kashmir and brought it directly under the control of the center. Mo fẹ́ ka comment because àwọn tó mọ̀ nípa ní tí mò ń sọ yìí wọ́n link ẹ̀ mọ́ ìjọba ti Nàìjíríà. Wọ́n ní ẹ̀gbọ́n mi Akínọlá ní I don't believe in regional government. It can be revoked within the twinkle of an eye. Waris Jinadu ní is like when they revoke your citizenship. Ìyá mi ní total exit without any clause la fẹ́. Total exit. Kò gbọ́dọ̀ sí clause. Tinubu ẹ máa bá wa ṣe. Ó wá lọ sọ fáwọn náà ti pé torí pé wọ́n pariwo pọ́ fẹ́ lọ. Ẹja sọ pé wọ́n ń lọ. But àwa fi clause sí lábẹ́. There must never be any clause when we say we want a Yoruba nation. It must be a total exit. Ẹ jẹ́ ká continue. Article 370. Tẹ́ bá Google ẹ̀, ó máa gbé ọ̀rọ̀ yìí jáde. It's a big news. I mean, ẹ jẹ́ kí n fún yín ní as of today, BBC ti gbé, Al Jazeera ti gbé, France 24 ti gbé, Router ti gbé, CNN ti gbé, NDTV ti gbé, Radif News ti gbé. 15 million people of Jammu and Kashmir are now bitter. Hey, Ọlọ́run jẹ́ kí n ṣe wàhálà kó wá di ọdún kan kíyàn kan wá dé ká wá ní lóòótọ́ wá fún Yorùbá nation but wọ́n ti fi clause sí lábẹ́lẹ̀. Wàhálà tó dáa la ṣe yẹn o. It must be a èèyàn kan ní what happened in London. Kí la sọ pé ó ṣẹlẹ̀ London? Bẹ́ẹ̀ ṣe wọlé ètò ní ẹ farabalẹ̀. A sọ pé kankan ṣẹlẹ̀ ní London. So these are all the news. Tẹ́ bá dẹ̀ Google Kashmir lásán lórí Google nísìn, ó máa fún yín ní search within 31 seconds 157,000 results. This is a current news tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ní India lénìí. Ẹ jẹ́ ká continue. Article 370, which for almost 70 years had enshrined special right for Jammu and Kashmir outside the Indian constitution, was revoked by the government of Narendra Modi in August 2019 through a presidential order. This is where if Tinubu is loyal, Fẹ́yìntì ń sọ pé ó loyal sí Yoruba people, kó lo presidential order láti sọ pé there will be a referendum in Nigeria and let everybody decide. For me, I say Tinubu will not do such. That is my own personal view. I might be wrong in the long term, but it is a countdown. Àwọn kan ní Koiki, let's give him the first 4 years. Ẹ̀ ń dájọ́. Ta ló mọ̀ ọ̀la? Kò sẹ́ni kankan tó gbàdúrà pé kí nǹkan kan ṣẹlẹ̀ sí bàbá wa Bọ́lá Ahmed Tinubu àtàwa náà. But ta ló mọ̀ ọ̀la? So, à ń dájọ́ bí wà tẹ́ pé àwa la nà ọ̀la. He has the power today to give a presidential order. A ṣe wá ń sọ pé kó ṣọdún mẹ́rin tán náà. Tó bá wá padà wá lọ́dún kejì. Ǹjẹ́ yín mọ̀ bóyá máa ká lọ síbẹ̀? Yoruba people, they play too much. Mo kí ẹ Yoruba Nation lórí Instagram. Mo kí bàbá wa AY_Joshua_Ola Dix. Mo kí ẹ tẹ́ wà lórí ètò pẹ̀lú mi.
Love you too, my brother. Great Yoruba nation. Eba ama comment. This is a Yoruba nation self-determination without if and but. No clause must be attached. Otidale anoni santiwa ni 12th 2023. All rhyme together 12 15 minutes past. Ema wonder pe bobo yo sùn ni. Wallahi mo ti sùn díẹ̀ bí 2 hours kan. Phone call kan ló jí mi. Ìyá mi Ọlájíre Kókó ni, in fact, our exit must be total. No, mo gbọ́dọ̀ máa sọ̀rọ̀ lórí eléyìí nísìn mọ́. Anytime tá bá ti ń ṣe program, there must be no clause. Bẹ́ẹ̀ nǹkan tí grandma sọ níbí, wọ́n ní in fact, Yomi, ẹ jẹ́ n pin ẹ̀ mọ́lẹ̀. Wọ́n ní in fact, our exit must be total. No clause. Also, those elite who are acting at home as if they are representing us should not speak for us, especially those politicians, including Bola Ahmed Tinubu. Waris Jinadu sọ pé unconditional clause. Ọ̀rọ̀ tá à ń rọra sọ níbí báyìí. 15 million people ní Kashmir àtàwọn Jammu have been affected because of these Article 370. Prime Minister wọn àbí whoever táwọn ń lò ní India tó ń pè ní Narendra Modi, ẹ ṣáà mọ̀ bàbá yẹn, kò kúkú múra òyìnbó, ìmúra India ló mú. Àwọn tọ̀dọ̀ tí wa lọ́ máa wọ tie, wá lọ sí court. Tó bá lọ sí Arab country, aṣọ ilẹ̀ wọn, culture wọn lọ́ fi lọ sí court. Ara ta ṣe ń sọ pé ìlú yẹn ń ṣe ìlú. Ẹ jẹ́ ká continue. Mo kàn rántí because ọ̀rọ̀ a ṣe máa padà sọ̀rọ̀ alẹ́ sermon, but mo fẹ́ yẹ kí bíbáyìí kó stick sí wa pé any platform tẹ́ bá wà, ẹ sọ fún àwọn èèyàn pé màá dẹ̀ make sure pé mo sọ fún Dr. Zabi náà, because ìyẹn kankan gbọ́dọ̀ lọ gbé clause kankan pé Yorùbá lọ wọ́n wá lọ fi clause sí Tinubu ó wá nítorí à ń pariwo ó wá ní ó dá ó wá fi tàn wá jẹ. There must be no clause. Because tọ́ba clause party wà níbẹ̀, waste of time ní gbogbo tá à ń ṣe. Ó kúkú better ká farabalẹ̀ ká fi get it right than pé kí clause lọ wà níbẹ̀. And this is the reason why irú mo ní dárúkọ ìyàwó èrè yẹn mo dẹ̀ fẹ́ lo àwọn language tí máa ń lò yẹn, but tí bá ti ní ìyàwó èrè yẹn tí mo mean. We got to be very careful, very, very careful. There must be no clause. Very important. The clause party wà níbẹ̀, we've lost out completely. Àwa lọ gba Yorùbá nation country kan, àwa run for gbà kan, Nigeria tó wá padà wá, àwa ní ìgbà yẹn ní o ní 2023 Tinubu president yẹn ló wọ́n lè ní ó ṣìṣe gan sef ni òun ló lo presidential order pé kó lọ enrich Yorùbá nation kó jáde kúrò nínú Nàìjíríà. Àwọn ọ̀dẹ̀ nígbà Yorùbá gbọ́dọ̀ padà sínú Nàìjíríà. Àní àṣàsí ò ní ràn wá o. Mo ní àṣàsí ò ní ràn wá o. Tá a bá ti kúrò nínú Nàìjíríà, a gbọ́dọ̀ tún kúrò nínú Nàìjíríà tó di pé ní ọdún kan tó ń bọ̀, ní 7 decades from now, 8 decades from now, 100 years from now, a máa wà láyé àní sí láyé, wàá tún wá náà ń dá wa padà sínú Nàìjíríà. A gbọ́dọ̀ rí yẹn o. Let's continue quickly. I'm just going to take it back a little bit, one more step. Article 370, which for almost 70 years, ẹ mọ̀ pé àwọn èèyàn máa ní 70 years ò pẹ́. Most of our grandparents wa tó wà lórí program lálẹ́ nísìn, tàbá ní ká máa bèrè age wọn, púpọ̀ ní wọn ti kọjá 70. Ojú ló pẹ́ sí. So lóòótọ́ ó ń wá pé kí bàbá Akíntóyè ti kó wa kúrò, bọ̀ ṣé kọ́ lọ tọwọ́ bọ ṣọ̀bọ̀lọ̀ tí ó lọ́ fi kó wa kúrò. Gbogbo ọmọ Yorùbá kí ló ń pè ní ẹ jẹ́ ká wá meaning ẹ̀ ní Yorùbá language. No clause yẹn kí ni ẹ bá mi type ẹ̀ sínú comment section jọ kí ni Yorùbá ẹ̀. Tá bá ti lọ gba clause àti wọ one chance.
bàbá mi Olóyinka Oyèní, there must be no reason for us to accept any condition attached to our exit. Ẹ ṣé gan ni sir. Masbi ti wà ń bẹ̀ ó ní àbáwọ̀n Masbi topic fún mi lọ́la nìyẹn mo bẹ̀ torí Elédùmarè ó dà ń pé program yẹn ó ń rìn ju tèmi gan lọ lẹ́nujọ́ mẹ́ta mo bẹ̀ ni pé òun ni kò fi ṣe headline tó bá ti ń jí láàárọ̀ bá mi fi ṣe headline pé Yorùbá Country ta fẹ́ gbà ìyẹn kọ́kàn gbọ́dọ̀ fi àbáwọ̀n sí o total exit unconditional exit kò gbọ́dọ̀ sí wọ́n kódà kò gbọ́dọ̀ sí clause kékeré kan pé ọmọ Yorùbá kan gbọ́dọ̀ tó padà sínú Nàìjíríà ó better ká get it right dàn pé ká ní torí ojú ń kàn wá ìyá kan wá dé tá a mọ̀ bí tí lógo wèrè ẹ̀ wà àwọn náà ti òun gba country kan fún àwọn olóògbà fún àdúgbò olóògbà sí gbogbo jágbajàgba nonsense yẹn àìtí mọ àwọn tó tún bọ̀ bẹ́ẹ̀ àwọn Victor Taiwo ẹ gbọ́dọ̀ wà very careful pẹ̀lú bàbá yẹn gbogbo ẹni mo fi sọ Victor Taiwo ẹ gbọ́dọ̀ wà very careful pẹ̀lú man yẹn ǹdẹ̀ fi gbóhùn sókè ilẹ̀ ti ṣú gbẹdẹkẹ ṣe gbẹdẹkẹ ni no clause kò gbọ́dọ̀ sí clause kankan this is very very important wọ́n ti gba clause kúrò lọ́wọ́ àwọn ilé nísìnyàn àwọn Kashmir wọ́n ti sọ ní àná ní Supreme Court wọ́n pé yes ìjọba tó withdraw autonomy article 370 yẹn on right that means pé wọ́n pa wọ́n ṣeré ni gbogbo àwọn leaders wọn ní Kashmir yẹn wọ́n ti tì wọ́n mọ́lé ọlọ́mọ ẹ̀kọ́ wa ti gbogbo àwọn bàbá wa mọ́lé nígbà táwa bá ti dàgbà wọ́n máa yẹ pé irú àwọn ọlọ́mọ wa tì mọ́lé wọ́n á ní ṣe bí wọ́n ló ń pariwo Yorùbá nation nígbà tó ìbò máa ń sọ pé wà in the 40s ẹ máa tì ẹ́ mọ́lé nísìn Ọlọ́run jẹ́ kọ́ tèmi mọ́lé o nígbà táwa ti dé Yorùbá country o ti government kan wá dé àwa ní àwọn bàbá kan ló sign clause pẹ̀lú yín yín àkọ́ máa sign clause kankan Mr. Sunday Ayẹni ni we cannot accept any yẹ̀yẹ́ clause o if it's not Panadol it can never be Panadol Triple DR sọ pé láìsí tàbí ṣùgbọ́n kò gbọ́ language yẹn gbọ́dọ̀ wà lẹ́nu wa anyway Koiki Media ni màmá remind wa kò gbọ́dọ̀ sí clause kankan pé Yorùbá fi lọ ó bẹ́tà ká farabalẹ̀ kódà tí whatever the case may be wọ́n gbé wa sórí round table ni a gbọ́dọ̀ accept any clause we are going it's as simple as that ẹ jẹ́ ká ka díẹ̀ sí lára átíkù yìí Ọlọ́run fún wa ṣe lágbára Ọlọ́run àwọn onílẹ̀ ò ní fi wá sílẹ̀ what God cannot do does not exist a ní pẹ́ púpọ̀ náà mọ̀ bí a tó bá dago kan àparí ètò yìí kò sí a lè ever parí program ìyẹn lọ́ ṣe ń pè ní lecture ni continuity ni ibi tá a bá ṣe dé èyí tá a ṣe látàárọ̀ nísìnyí ṣẹ́rí kó tó tún yàtọ̀ sí tèmi ìmọ̀ yẹ pé platform ti bíbà ilé ọgbọ́n fún Yorùbá nation èmi a máa bá yín link ẹ̀ mọ́ nǹkan míì tó máa yé wa dáadáa torí àrántí clause láti ọ̀la tí ń ṣe Yorùbá nation àfi tí bá parọ́ fúnra mi mo rò pé mo sọ clause rè mo ṣe gẹ́ẹ̀tì yẹn ni bàbá wa ṣàṣàmùrà ẹ má bínú mo kọ́kọ́ masaka orúkọ yẹn ṣàṣàmùrà ó rà pé wà sí ìlòfin kan rìn ṣàṣàmùrà ṣàṣàṣàṣà ẹ má ká dà too much ẹ fẹ́ ti pọ̀ jù lálẹ́ Article 370 which for almost 70 years had enshrine a special right. So that means pé nǹkan kan ṣẹlẹ̀ I mean this is just my own understanding now. Ní 70 years ago, Iyọlá Adédoyin bàbá wa ní total independence we need no clause in any document. Ẹ máa pariwo ẹ̀yin ọmọ Yorùbá o. Eléyìí tí mò ń sọ lálẹ́ yìí mo ní gbogbo ìta tí ń sọ make sense o. Any campaigner kọ́kàn gbọ́dọ̀ gba clause fún yín o including Koiki Media. Any of our leaders wọ́n gbọ́dọ̀ gba clause kankan fún wa including Baba Akintoye àti Igboho àti Baba Ayiloge Dr. Kebe Ọ̀runkosi YSDM Global Directorate Iba Gani Adams Yorùbá One Voice àwọn politicians wa títí dọ́dọ̀ Jagaban kò sẹ́ni kankan tó gbọ́dọ̀ gba clause fún wa o. Masbi sọ pé
no semi must be òyìnbó ìtúlágbára ju tèmi gan lọ. Must be ni no semi independent. Àwa nítorí a fẹ́ gba Yorùbá nation ojú ń kàn wá ẹ̀yin tẹ́ ń jẹ́ kójú tẹ́ ní ó ti pẹ́ jù ọlọ́mọ ayẹ̀kọ́ lọ gbé klọ́ọ̀sì lẹ́yìn lọ́wọ́ nígbà tá a bá ti wà nínú Yorùbá country fún 20 years ìjọba wèrè kan akọ̀ dé àní ẹ̀dá wọn padà sínú Nàìjíríà. Oh, okay, this is Ismi Gold. Okay, ṣe gan ni ẹ káàbọ̀ sórí ètò. Bàbá wa Adébóyè Rufai wọn ní ká máa kí ìyàwó alálùbáríkà. Ẹ bá máa fi sínú bẹ́ẹ̀ o. Gbogbo gbàtẹ́ bá ti ń ṣe lọ sí pílátífọ́ọ̀mù Yorùbá Wuyì, Yèyé Dára Kowé, Ọmọlúkà, Bàbá Èkìtì, ẹ máa jù sínú bẹ́ẹ̀. Ẹ máa sọ fún wọn pé a fẹ́ klọ́ọ̀sì àtèmi náà àti Yorùbá World Media. No Yorùbá campaigner kò gbọ́dọ̀ lọ accept the clause for anybody. Tá bá ti accept the clause àti gbàbọ̀dì nìyẹn o. Fact ni mo sọ. Ẹ jẹ́ ká padà ká sáré ká átíkù ìdílé tán tí mo sì fẹ́ padà sọ́dọ̀ Alex Salmon. Article 370, which for almost 70 years, that is 7 decades, kò ń ṣọmọdún ọjọ́, but wọ́n ti gbà kúrò lọ́wọ́ wọn nísìn, had enshrined a special right fáwọn tó ń pè ní Jammu and Kashmir. A sì máa lọ wá àwọn wo ló ń pè ní Jammu and Kashmir. Báwo làwọn ṣe jẹ́, kí ló dé tó ṣe fún wọn ní this special clause níjọ́ náà lọ́hùn. Mr. Peter sọ pé our politicians are physically rich but mentally poor. Mo kẹ́gbọ́n mi Simon Adébísí. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ lórí ètò pẹ̀lú mi. Ẹ káàbọ̀ sórí ètò. Ẹ jẹ́ ká túbọ̀ ṣe kíni. Ní pẹ́ púpọ̀. Tó bá máa fi dágó kan, I wind down. Ìyá mi Fọláṣadé Òjó, ẹ káàbọ̀ grandma tó ní grandma nínú ilé. Ẹ bá make sure pé grandma nínú ilé, mo jẹ́rìí. Ẹ máa kí inú ilé tutù. Ẹ mọ̀ pé a ti wà ní winter. Àdúrà wa gbà. Ẹ̀dẹ̀kú tọ́jú Kóìkì, ẹ̀dẹ̀kú tọ́jú ọmọ Yorùbá nation. Bí gbogbo ń ṣe ń nawọ́ síbílẹ̀ ń nawọ́ sàn, it's not easy. Iṣẹ́ náà ni gbogbo ń lọ ń ṣe. Iṣẹ́ kan làwa náà ń ṣe. Tó bá kúkú ń sanwó fún mi pé kí n wá ṣe irú iṣẹ́, màá lọ ṣe náà. So, bàdúpẹ́ fọ́lọ́run pé eléyìí beauty ni. I love what I'm doing and I love it so much. This constitution, this special right, fáwọn tó ń pè ní Jammu and Kashmir, was outside the Indian constitution. But ní 2019, ìjọba India ó náà wọn ò gbà mọ́. Arákùnrin kan tó ń pè ní Narendra Modi. Bẹ́ẹ̀ ni mo mọ̀ pé yín wà 2 hours ahead of you. So yín ti wà ní àwa wà ní 12:30 nísìn. Nigeria wà ní 1:30. Yeah. So almost to 2, yeah. Only in 2019, through a presidential order with no consultation with the Kashmir people, ó withdraw special right of fún wọn yẹn. Ọlọ́run jẹ́ kí àná lọ tán káwọn náà withdraw special right kan fún wa o. Very, very important. Speaking on Monday, the Chief Justice of India, D.Y. Chandrachud, upheld the government decision and said it had not overreached its powers. Pé ntí ìjọba India ṣe ó lẹ́tọ̀ọ́ láti withdraw special right tó fáwọn Jammu àti Kashmir. The abrogation of Article 370 was enforced by a lengthy crackdown on the state where the military was mobilized. Oh yes, time wa ti change last October. Ọmọ pé tí winter bá ti di pé ó dé lọ́dọ̀ wa, kò tó bá ti dago mẹ́rin gbogbo ẹ̀ ti dúdú bí ìgbà tí yàn wà ní ojú ẹlẹ́gùn alálẹ́ ni. Wọ́n dẹ̀ ń ṣe pickpocket nílùú yìí. Mo rí fídíò kan. Ẹ̀yin ìyá wa tẹ́ máa ń lọ nísìn nínú London. Ẹ wà careful. Àwọn ọmọ yẹn máa lè ní wọ́n. Bí méjì ni wọ́n kàn máa súnmọ́ yín, wọ́n máa lẹ̀pa mọ́ yín bí Shandy báyìí. Wọ́n dẹ̀ máa yọ̀ǹkan lára yín. Mo ṣe rí fídíò kan lórí page kan, máa tẹ̀rí Twitter lórí platform mi. Ẹ̀yin tẹ́ bá ń follow wa lórí X space ẹ lè rí. Wọ́n yọ phone, yọ wallet, yọ anything. Ní London bí báyìí ni mo ń sọ. Ọlọ́run kò ṣàánú.
then lẹ́ǹkankan à ń fẹ́ máa gbàgbé béèyàn kan bá pè yín wọ́n ti send code kan sí yín kọ́lọ́fín ẹ ṣé gan ni bàbá mi tún ní kọ́lọ́fín àfẹ́ kọ́lọ́fín kankan can you give me àwọn ọmọ Yorùbá náà tí ń pọ̀ tán pè yín èèyàn kan pè mí náà bẹ́ẹ̀ wọ́n send kíní ẹ̀ sí mi ó ń show lórí fóònù mi 6 code yẹn mo ní mo rí ẹ̀wọ̀n kí èmi lè wáìnì wọn but ẹ̀yin ẹ kò disconnected ẹ ní láti engage wọn because àmọ́ bí wọ́n fi nǹkan báyọ̀ sọ̀rọ̀ ẹni bá fi nǹkan bẹ́ẹ̀ mi sọ̀rọ̀ òun tán rẹ ni o fat ni mo sọ fún ẹ alọ mọ ẹni tí wọn tó fi ń bá mi sọ̀rọ̀ òun waste time rẹ ni o but ẹ̀yin ìyá wa mostly tíyàn kan bá ti pè yín pé meeting kan wà meeting wọ́n ń jalè bí wèrè ní London must be wọ́n ń jalè oríṣiríṣi èèyàn ti wà náà lóyìn náà oríṣiríṣi àwọn ẹlẹ́wọ̀n oríṣiríṣi àwọn tó ti commit crime káàkiri àtàwọn tó wà nílé náà drug náà dẹ̀ pọ̀ nílùú yìí ṣèbí ọmọ kan ọmọ 16 years old ló yìnbọn fún woman kan níjọ́ Tuesday ní last week ìbọn ló yìn fún lórí wọ́n ti charge ọmọ yẹn nísìn fún murder ìbò lọmọ 16 years old ti rí ìbọn ní UK Prince Adeoye Adelove sọ pé ní last year ṣé ní UK mẹ́rin ló ti yàn kan mọ́ yín lára sà àbí ní Nàìjíríà kò ń ṣe pé Nàìjíríà náà nìkan ló bad ìlú yìí náà wọ́n yọ anything náà ọmọ 16 years old níbo ló ti rí ìbọn ní Nottingham ibi táwọn wà ní Ọlọ́run bá wà pẹ̀lú yín wọ́n ní last year cousin mi sọ fún mi náà ní àná kọ́lé mi àti cousin mi ń sọ̀rọ̀ ẹ ṣáà mọ̀ cousin mi ti máa ń sọ wà látà fóònù méjì lọ yọ lọ́wọ́ mọ́ sí ẹ̀ ní Nàìjíríà so kò síbi tí kò sí ṣe ó kọ̀ jura wọn lọ náà ni then ẹ̀yin fine girls wa ọdún ti dé tán ẹni bọ́dún lọ o lórí péjì ìyá wa Janet Fashakin Ìgbòwòdè I'm sure must be náà wà lórí ẹ̀ wọ́n ju fídíò kan síbẹ̀ wọ́n ti lo gẹ́ọ̀ yẹn wọ́n ti lọ ti gbà wípé wọ́n wá sáyé wọ́n bí àwọn boys yẹn pé níbo lẹ ti rọ́mọ yìí níbo lẹ ti rí fine girl yìí wọ́n ní pàtí làwọn ti gbé mọ̀ pé gbogbo yín fẹ́ lọ bá àwọn bọ̀dá London àwọn bọ̀dá London tó lọ́mọ ní London àwọn ọmọ wọn ti gúnyàn but ẹ̀yin ló ń bọ̀ wá bá nílé tó fi wá ràgàbò mọ́lẹ̀ ẹ má bínú pé àwọn ọ̀rọ̀ kéékèèké ta kàn máa ń jù sílẹ̀ nǹkankan yìí ọ̀rọ̀ tó ní kìmí ni o àwọn kan bọ̀dá London ò ní dóyìn as ritual àwọn kan ń lóyìn as but àwọn tó wà nílé be careful Ọlọ́run kò ṣàánú wa mo gbọ́ Lady K lánàá but ẹ mọ̀ pé mi ò fẹ́ máa lọ sí gbogbo àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn but ẹ lọ wo page Lady K ó ń sọ̀rọ̀ nípa ara kan náà ọmọ kan Ọlọ́run kò ṣàánú wọn Yorùbá nation ṣe fún crime o tó bá ti commit crime Nigeria government bá gbé ẹ má pe Koiki Media má pe Ìgbòho má pe Masbe má ràn yàn kankan sí wa àfi Yorùbá nation fi jálè o kọsà mọ̀ pé ó lè wà láàrin gbogbo yín tẹ́lẹ̀ ẹ wá ń fi Yorùbá nation ẹ fi ń package lábẹ́ ẹ wúru bọ̀bọ̀ tí wọ́n dárò èmi ò fẹ́ dárúkọ ẹ because kò necessary lórí platform tèmi I'm sure tẹ bá fẹ́ gbọ́n tí mò ń sọ ẹ lọ sórí page Lady K àná ló ṣèṣe fídíò yẹn èmi náà ń wò nígbà tó ń ṣe live bọ́mọ ọlọ́mọ sùn nonsense and jagbajantis Ọlọ́run yọ yín pẹ́ sí nílùú yìí ẹ̀wọ̀n lẹ́lòmíì máa kó sínú yín. Anyway, let's continue quickly. Torí àsìkò wa ti wà ní 12:30 and then just less than 20 minutes left. So anyway, a ti ní understanding ni a ní láti go too much. In tí mo kàn fẹ́ ká mú jáde ńbẹ̀ òun náà láti mú jáde yẹn látara àwọn Kashmir but máa expatiate dáadáa bí a ní another program ká kàn move on ká má pẹ́ lórí ìgbẹ́ torí ṣíṣe oríṣiríṣi ló máa bòyàn mọ́lẹ̀. Ẹ jẹ́ kí n padà sọ́dọ̀ Alex màtúrì wáìnì lẹ́ǹkan sí irọ́ lọ́pa fún Pakistan rejected the Indian Supreme Court decision on Kashmir. Ìjà yẹn ò ní tán lẹ̀ but ẹ jẹ́ ká kọ̀ kúrò lórí ẹ̀ but at least mo ti ní understanding ẹ̀ mo dẹ̀ ti link ẹ̀ mọ́ ìtawà ń ṣe pé ẹ má ẹ̀ ká lọ gba àbọ̀dè nobody ni mo sọ. Mo mọ̀ kó wà ń bẹ̀ ẹ̀gbọ́n mi dáadáa má bínú ẹ kí n ti ka comment ẹ̀. Ìyàwó mi máa ń sọ pé ẹ ṣe voice jáde lẹ́njọ́ mẹ́ta ìjáyàjáyà mo ní ẹ ṣe kan láìpẹ́ yìí
ẹ̀gbọ́n mi dẹ̀ ti ní Koiki jọ ṣáà máa bá mi play video kan mo dẹ̀ ń play lójoojúmọ́ náà lẹ́nujọ́ mẹ́ta yìí wọ́n ní Nigeria is gone no life supporting machine can revive Nigerian back to life no clause o no clause o Ìjáyà ẹjọ́ ẹ bá ṣe voice jáde o ẹ bá gbé voice jáde lọ́la o ẹ ṣe mọ́jú lénìí kí voice yẹn kó rìn jáde lọ́la o ẹ̀hàn kí voice ti yín ní tó fi máa mú ìyàwó mi ìgbà míì tí bá ń báyàn sọ̀rọ̀ tí ìyàwó máa ní ṣé Ìjáyà nìyẹn máa ní àná kọ̀sà àwọn èèyàn kan wà tí ẹ pé tí bá ń bá wọn sọ mo lè gbé sí speaker kò má tà inú ilé mi mú wa so wọ́n á kó máa mix voice yín pẹ̀lú ẹ̀gbọ́n mi kan easy mo á ní náà kò ń ṣe voice easy yàtọ̀ náà yẹ kó ti dá voice Ìjáyà mọ́ ẹjọ́ àti bàbá Kítóyè àti Ìgbòho ẹ mọ̀ pé mo kọ́kọ́ lu àwa àti bàbá yẹ Adébánjí bàbá wa Chief Banji Ayilóge nobody must go and get any clause fún wa o ẹ mọ̀ pé mo ti dárúkọ àwọn key actor nígbà tí mo ti dárúkọ key actor Bọ́lá Tinubu ò gbọ́dọ̀ fún yín ní Yorùbá nation tó ní clause o ìyá máa jẹ wá nìyẹn o ẹ farabalẹ̀ o kò gbọ́dọ̀ sí clause o ẹ jẹ́ ká move on níbẹ̀ yẹn irọ́ wo ló pa fún àwọn ará Scotland ibẹ̀ mo fẹ́ ká lo ìtókù níwọ̀nba 20 minutes tó kù ká rọra manage ìyá mi Fọláṣadé Fáládé ní clause limit restrict clause is no mo bẹ̀ wá ó wà important a máa fi ṣe ringtone nísìnyí cause èmi ò tẹ̀ ever ẹ mọ̀ pé nígbà tá a ti ń sọ̀rọ̀ Yorùbá nation tẹ̀ ever think of that before until tí mo rí article yìí nínú news Vantage ẹ jẹ́ ká gbọ́n tí Alex Salmon sọ kí n tó wá ṣe analysis lé lórí quickly màá tún jẹ́ kó sọ délẹ̀ it's just 1 minute 20 seconds màá wá ṣe analysis lé lórí. The Tory party have junked every commitment they made in the 2014 referendum. They have destroyed their own case for the union. Let's remember just a few of the highlights. In 2014, they told us we would be safe in the European Union if we voted no. It's impossible. British, àwọn Tory party, wọ́n parọ́ fún àwọn ará Scotland pé tá bá vote no pé ká má pín, which is what led to the numbers. So ẹ jẹ́ kí n lọ fún yín ní number of the Scotland referendum yẹn mo fẹ́ fún wa ní numbers bí voting yẹn ṣe lọ níjọ́ náà lọ BBC ló máa tètè fún mi ní Scotland referendum 2014 so mo fẹ́ ká lọ wo result yeah so ẹ jẹ́ ká wo result yeah BBC mo máa ń like BBC ẹ mọ̀ pé authentic ni ẹ jẹ́ ká wo number yìí excuse me Scotland decide lágbára Elédùmarè ìjọ kan náà máa wà Yorùbá decide àwa Yorùbá àìtí decide nísìn torí pé àwọn kan ṣì ń ṣe ti Jagaban wọ́n ń ṣe ti àmàlà ti gbẹ̀gìrì politics lábẹ́ Ṣèyí Mákindé Dàpọ̀ Abíọ́dún kémi náà ṣàkọlé kí n dẹ̀ ní girlfriend kékeré kan kí ìyàwó mi máa mọ̀ kí n ra mọ́tò fún kó ṣàbímọ sí mi lọ́rùn kí n jẹun níbẹ̀ yẹn kémi náà wà lára Akérédolú kọ́lọ̀ fún lálàáfíà but bí a ló lè bí ó ti wà ní vegetable state àmọ́ ó lè má lè sign kankan mọ́ báyìí nísìn ìyàwó ẹ̀ ìyẹn ló ń ba sign ìyá mi grandma Comfort Adélẹ́yẹ ni wọ́n ní we want total freedom o not a partial freedom ọlọ́run jẹ́ àgbà partial freedom o ẹ jẹ́ ká wo ohun tó ṣẹlẹ̀ ní Scotland decide final result after the referendum Scotland vote no báwọn ò ní pín ẹ̀gbọ́n mi Sunday ní ó lè yapa ní Cambridge UK oríṣiríṣi àwọn jàgùdà jagbajantis ti wọnú ilé tó ń ṣe Africa o àwọn European countries yẹn àwọn olùjàgbàjàgbà ọlọ́run mọ́ bó ṣe jẹ́ kí àwa tó yẹ ká wọlé ká wá ṣiṣẹ́ ká kàwé ká addis economy wọ́n blọ́ọ̀kì wa mo fẹ́ kí masbi náà wá kí mi ní London tàbá ní kó lọ gba visa nísìn ọlọ́run àjẹkọ̀ fún but àwọn kan nísìn by boat lọ fi ń wọlé terrorists wà láàrin wọn sleepers wà láàrin wọn ẹlòmíì ò ní activate until another 30 years àti bímọ àti ṣe gbogbo ẹ̀ tán àwa destroy ìlú yìí
Ọlọ́run ní jẹ́ kó destroy ìlú ìmọ̀ wa lórí o bẹ́ẹ̀ ni ẹ̀wọ́n ní àbọ̀ fẹ́ kó destroy Nàìjíríà Nàìjíríà kì í ṣe ìlú náà kò àǹfààní wo ló ní fẹ́mi àti ẹ̀ ìyẹn la ṣe ń tètè pariwo sódà ká ti sá kúrò nílùú yìí a dẹ̀ ti lè sá kúrò torí pé ìlú tá a fẹ́ sá lọ yẹn kò pay anybody. Now 55.30% sọ pé no àwọn ò lọ. Mr. Koiki, please, I want to ask you because you are older and know more about them. Me, our politicians are suffering us. Wọ́n suffer wa náà níbí báyìí. Òun làwọn Scotland sọ nísìnyí pé wọ́n ti parọ́ fáwọn àwọn Tory party. 2.1,926 people ló vote ní Scotland pé àwọn ò fẹ́ kí àwọn pín. Idris ní Mr. Koiki, you are very right. Àwọn ẹranko Eastern European àti àwọn Asian ti bàlú UK jẹ́. Kò tẹ́ wá dẹ̀ tutọ́ bọ́ọ̀ ẹ̀ pé ìlú yìí ẹni tẹ́ bá ti wọ bọ́ anyway inú ilé tiwa bá ti ń dé báyìí a máa ń fọwọ́ wa ni oríṣiríṣi wèrè àtàsínwín lájọ́ ń gbé nílùú yìí nísìnyí kọ́lọ́n kó ṣàánú wa gbogbo ọ̀dẹ̀ lọ ní oríṣiríṣi àìsàn lára God bless this country what you overrun NHS wa NHS tó máa ná fún ẹ appointment within 1 week consultant máa kọ lẹ́tà sí ẹ 1 month nísìnyí wàá tó máa lé GPM mú ni pé I came there last week I came there 3 weeks ago and Mr. Koiki, please be patient. We've already reached out to the central. They will reach out to you. Ìlú iti oti overpopulated. But our Africa ló ń lé mú ẹ̀yin tẹ́ ní COS. Ní sùúrù. Àwa tá tẹ̀sẹ̀ ń wọlé wọ́n ti ní no more dependent o. Ọlọ́run á jẹ́ kẹ́yìn lé ẹ má yẹ kí èèyàn kan fún lé pé kí èèyàn má japa tó bá lè japa ọmọ japa èmi ò ṣe visa ni. But UK ti ní a lè afford ká tó máa jẹ́ kẹ́yìn dependent máa tẹ̀lé ẹni tó àwọn nídìí wa jẹ́ kí dependent ẹ wà nílé. Kí ló mean by that? Family friend mi kan ṣẹ̀dẹ̀ ọkọ ìyàwó ọmọ 3 àti ìyọ̀kan àwọn 6 wàláì wọ́n ti settle down nísìn àwọn náà ti káàbọ̀ sórí ètò ní láti send owó sáwọn ọmọ £1,900 ló wọlé ilé tọ́ṣẹ̀ gbà £1,900 every month. Ìwọ tó fẹ́ máa bọ̀ kájọ máa gbádùn ẹ̀ tètè máa bọ̀ máa ẹ̀ka tètè jà nísìn gbogbo ilẹ̀ tó kọ̀ dàbí jágbajàgba táàrí nǹkan fi ṣe ká tètè bẹ̀rẹ̀ sí ń develop ẹ̀ ká ní country tiwa ká bẹ̀rẹ̀ sí ń kọ́ àwọn ilé tó dàbí ti Dubai tá a máa wà lójú báńkọ́nì táwa náà máa ṣe fídíò pé ẹ wo wa nílẹ̀ Yorùbá àwọn ilé tó ní lift. Nígbà tí mo kọ́kọ́ lọ Nàìjíríà àyà mi máa ń já nígbà tá a bá gun staircase títí máa ní ilé yìí ò ní lift máa ní Koiki ò sí London mọ́ ó ti wà ní Nàìjíríà o. Ilé yẹn àwọn èèyàn á máa pọnmi lọ láti ìsàlẹ̀ lọ sókè. Nonsense country. 1.6 million wọ́n náà wọ́n vote or vote yes kọ́ lọ. Ẹni tí Alex Salmon wá ń sọ nísìnyí pé irọ́ ọlọ́pàá fáwọn everywhere làwọn olóṣèlú ti ń parọ́ bó ṣe ń pa ní Nàìjíríà náà ló ń pa ní bíbá ìyẹn ló ṣe lo junk tó bá ń gbọ́ junk ní UK junk l'Amẹ́ríkà oúnjẹ tá à ń jẹ là ń pè ní junk à ń jẹ burger junk food ni ìyẹn ló ṣe ń pè ní fast food yẹn ni pé ní gbígbóná ẹ̀ nìkan ni kò jẹ́ o tó bá ti tutù báyìí á máa rìn ẹ́ láyà ni o gbọ́dọ̀ lọ wá tọ̀ntọ̀n tó máa fi clear àtẹ̀. Bẹ́ẹ̀ ni ìyá mi Ọlájírè ní we must be externally vigilant. Kíyàn kọ́kọ́ máa lọ gba clause fún wa lórí páǹṣe Yorùbá nation náà. A gbọ́dọ̀ gbé Yorùbá nation kan dé pé à nílé wọ̀ fìlàmì o. Nípa ìtura ti fẹ́ kíákíá food. Ṣèbí ti Áfíríkà tẹ̀ ṣe dá ẹ máa rò lórí náà àjìnà dáadáa. Ti bíbà wọ́n ti frozen gbogbo burger tó ń bọ̀ ní McDonald's. Wọ́n kàn gbà sórí èmi náà máa ń jẹ́ o. Má lè parọ́ o. Ebi bá pààyàn nígbà mi wá jẹ́ KFC but oníwọ̀n bá tíyàn gbọ́dọ̀ jẹ́ mọ́ nísìn
àpá wa náà ti ń dàgbà díẹ̀díẹ̀ ìyẹn la ṣe máa ń jẹun nínú ilé but àwọn ọmọ ìlú yìí náà lọ́wọ́ ní let's eat at home and you know that we buy pizza tonight and yóò hàn pé èlò ló ń ta pizza àṣírí ọ̀sọ̀rọ̀ Nàìjíríà láyé ìgbà kan nìyẹn tí o fẹ́ send owó sílé wàá deprive àwọn family ẹ̀ nínú bíbá gbogbo nonsense yẹn a gbọ́dọ̀ níwọ̀n bàtà máa ṣe mọ́ nísìn especially àwọn àtàwọn abroad àti deprive ara wa too much torí pa fẹ́ support àwọn tó wà nílé àwọn kan appreciate ẹ o bẹ́ẹ̀ làwọn kan máa padà bu wa náà ni you can never satisfy àwọn ọ̀dẹ̀ ń ṣe free business bíbá ẹni tó bá sick ẹ lọ sọ́dọ̀ politician yín owó wà lọ́wọ́ burúkú owó wà lọ́wọ́ Yayi fẹ́yìn tẹ́ wà lógùn state ẹ lọ máa bá Yayi ẹ̀yin tẹ́ wà Londo ẹ lọ bá Jimoh Ibrahim ẹ̀yin tẹ́ wà ní Lagos mọ̀mẹ́ni tó wà ní Lagos ẹ lọ sí state yín kọ̀ọ̀kan tí a bá ń jẹ yín tẹ́ bá sick tẹ́ bá need the assistance ẹ lọ sunkún sí wọn lọ́rùn ó yẹ kó lè support yín ẹ lọ bá Dino Malaye òun ti kúrò níbẹ̀ bọ̀ owó ṣì wà lọ́wọ́ ẹ̀ a máa move bẹ́ẹ̀ tẹ́ pé ó ṣì wà níjọba a máa lo 5 convoy 10 convoy security tiẹ̀ tight now ṣé bí wọn náà ṣe move nìyẹn pẹ̀lú àwọn mọ́tò rakatia tẹ́ ń gùn nínú Ìbàdàn yẹn ẹ má bínú yẹn ará Ìbàdàn ká tó máa lọ because àsìkò ti súnmọ́ tán à ní parí ètò yìí bí òun làwọn àtúpadà wá sọ lọ́la lágbára Ọlọ́run tílẹ̀ bá mọ́ lórí lecture room wa mo kí ìyàwó Vicky ẹ̀ tẹ́ ń wọlé tẹ́ ń jáde lórí TikTok mo kí I need just 15 minutes 1 o'clock ni máa parí program yìí so that bí n tẹ̀ sùn gan kí n lọ bá ìyàwó mi at least òun ti wà lókè ó ti sùn kí mi náà lọ dúró sẹ́gbẹ̀ẹ́ mo ń bọ̀ lẹ́ẹ̀kan sí. The market and every household in Scotland is paying the price, the Danegeld of Brexit. mo like ọ̀rọ̀ yẹn the Danegeld of Brexit wọ́n parọ́ fún wọn wọ́n deceive wọn wọ́n ní tí Scotland bá vote no because exit UK ò ní kúrò nínú single market ọmọ gbogbo tí Bọ́lá Tinubu sọ yẹn fàbú ni o irọ́ ló ń pa fàbú ni tóyìnbó bá lè bá parọ́ bàbá mi Gbádébọ̀ ni ká má sọ pé British ń parọ́ is understatement àwọn gangan ni irọ́ bá dé ntí Alex Salmond sọ nísìnyí pé Tory party parọ́ fún àwọn ọmọ Scotland number 1 wọ́n ní if toba vote against because exit mo fẹ́ kí bíbá kó yé wa dáadáa there was a referendum in 2014 again glasses me. There was a referendum. What was the purpose of the referendum? Mr. Koiki, what would happen to the Yorubas in Kogi and Kwara State? Would they join Europe? They are part of Yoruba people. There's no doubt about it. Kogi ko Bishegbo, but they are part of Yoruba people. Map wama jade that will link us to because any boundaries. You know, even Igbo fe ma move party kan len bi Ondo nkan gbogbo ala ní boundaries. So nobody will be able to take what belongs to us. Any territory tiwa. With this, look, Nigeria lo ge gbogbo e wele. There is original map. There is original authentic territory. Boundaries iwa. So kiyan kankan ma bẹ̀rù. Yes, àwọn tó bá fẹ́ lọ pẹ̀lú wa, they have the right. Àwọn kan máa ní ẹṣẹ́ àwọn ẹ̀dọ́ nǹkan. The most important thing is to first pull out of Nigeria and we can, you know, kò sí bá ṣe fẹ́ yanjú gbogbo in one go. So yes, you're right, you know, Kogi and Kwara State is part of Yoruba land. The Scottish people were deceived. Wow, you kan náà wò mí láti Moscow, ẹ̀yin àti Putin nìyẹn. Ilẹ̀ rẹ̀ ti mọ́ lọ́dọ̀ tí yín. Báwo ni weather lọ́dọ̀ yín nísìn? It's very cold. Ẹ kúkú ní gas tó pọ̀. Ṣé gas cheap lọ́dọ̀ yín níbẹ̀ yẹn? Gas mi nísìn mi ti pa ìta mi. Àtàn ìta mọ́jú gan orí a máa fọ́yàn ni. Bọ́ mo gbọ́dọ̀ lọ tán nísìn. So that kí lè lè warm díẹ̀ kí n tó lọ sùn. Ẹ jẹ́ n tán. Kí lè kọ́ tó níta ṣe need Nàìjíríà nìyẹn. A fẹ́ máa extract gas ti yín. Káwa lè máa lò. Tí bá ti tán nísìn máa gbọ́ kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́. Okay, tí wọ́n bá tọ́ condition ẹ̀ must be tí wọ́n ti tọ́ condition àbí fan ẹ̀ owó bó ṣe máa ń ṣiṣẹ́ ẹ jẹ́ n lọ sáré tán
ẹ jẹ́ kí n rewind kíní díẹ̀ àti kókó padà sẹ́yìn ni mo ń bọ̀. The Tory party have junked every commitment they made in the 2014 referendum. They have destroyed their own case for the union. Let's remember just a few of the highlights. In 2014, they told us we would be safe in the European Union if we voted no. Now we are out the single market and every household in Scotland. Sometimes, you know, mo kàn fẹ́ sáré gba sí kí n stop ẹ̀ mọ́ bẹ́ẹ̀. Ẹ ti ń gbọ́ kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́. Ẹ ti ń gbọ́. Omi ẹ̀ ti ń ẹ ń gbọ́. Ẹ̀dẹ̀ ń gbọ́ ambulance tó ń dún. Ó lè jẹ́ ọlọ́pàá ló ń lọ yẹn. Àwa máa ń save ẹ̀mí ni. Ṣé ẹ ṣì ń gbọ́? Sórí àwọn pipe ten rí ẹ lè má rí nísìn. Ẹran pipe yẹn jẹ́ tọ́nà ẹ̀ báyìí. Ṣé rí pipe yìí? Ẹ ṣáà rí pipe yìí. Pipe yìí must be. Sórí pipe tí mo fọwọ́ kàn yìí. Very soon nísìn ó ti ń gbóná, ó ti ń warm. Lọ́wọ́ ń pè nílùú ọba nìyẹn. Ṣé rí pipe yẹn? Ẹ ṣáà ti rí bẹ́ẹ̀ yẹn. Ẹ̀yin tẹ̀wọ́n bẹ́ẹ̀ náà. Ẹ̀yin náà ṣáà rí pipe yẹn. Ẹ ṣáà ti rí. Ó ti ń gbóná, ó ti ń rà mí lọ́wọ́. Lọ́ba kábíyèsí Elédùmarè. I need the gas. I need the gas tó pọ̀. Ẹ wá ní kí UK jẹ́ kí Nàìjíríà kó pín. You dey whine me. Just to complete the program ká tó máa lọ. Ẹ̀gbọ́n mi ní Yomi, it is freezing here in Moscow. But gas máa cheap lọ́dọ̀ yín náà. Ẹ̀wọ̀n gas tó wà ní Russia ni. Cubic of gas yẹn ó pọ̀ rẹpẹtẹ. Wọ́n kàn lọ blow pipeline kìíní yẹn. Àwọn West wọ́n bá Putin fan tó tàn lẹ̀. But Putin not strong. Àwọn èèyàn fẹ́ ká lọ tàbá náà fẹ́ máa lọ báyìí. But Putin na strong guy. Tó bá yẹ pé ìlú mi lọ ń bá fan tó ń bá fan yìí. Wọ́n ti destroy ìlú yẹn. Mo mọ̀. Ẹ̀gbọ́n mi tòsí náà ní yes, gas is very cheap here. Gas gbọ́dọ̀ cheap ní Russia. Kí ló fi ń ṣeré bí gas? Irú àwọn onísìn wọn kàn máa tan central heating wọn throughout the night. But wọ́n kàn máa reduce it so that because kíní náà máa ń gbóná jù. Ó ti ń warm bọ̀ díẹ̀ nísìn. Lọ́n kó ṣàánú wa. So, in tí mo kàn fẹ́ fà bẹ́ẹ̀ ni pé àwọn Tory party wọ́n deceived àwọn ará Scotland. In tó dẹ̀ máa ṣẹlẹ̀ nísìn ni pé àwọn Scotland wá ní nígbà tó máa fi di 2016 bí Brexit ṣe dé nìyẹn làwọn English àwọn England làwọn bá vote out pé a fẹ́ part of the EU mọ́. Scotland wá ń bi wọ́n pé àdéhùn tẹ́ fún wa ni pé tá bá vote pé àwa náà lọ nínú union yìí a máa wà ní single market. And this is why the Scottish people are now saying we want to exit and we want a second referendum. Ṣé máa fún wọn ní second referendum? Àwọn sọ pé lórí Ọlọ́run they are working hard for it. Lọ́dọ̀ tiwa, the topic I put out in 7 minutes before I go. Who should we blame for the crime against Yorùbás in Nigeria today? Should we blame God or mankind? Ẹ sáré bá mi fi sínú comment ká tó máa lọ. Màá tún bi wá lẹ́ẹ̀kan sí. Who should we blame? Ta ni ká bá wí? Ṣé Ọlọ́run ọba Elédùmarè ti lànà ti Yorùbá tó fún wa ní gbogbo tó yẹ kó fún wa? Ṣé Jésù Kristi tí a nígbàgbọ́ ẹ̀ tí a accept ẹ̀? Ìwọ lè má accept ẹ̀. Àwọn tó accept ẹ̀ ò ní any right láti sọ pé o gbọ́dọ̀ accept ẹ̀. Ṣé Ànábì Muhammad sallallahu alayhi wa sallam òun ni ká blame? Ìwọ lè má kírun wákàtí 5, o lè má gbà wọ́n gbọ́, o lè ní ẹ̀sìn alágídí ni kìnnìkan ni, fi wọ́n sílẹ̀. In tó wà ní sin tá à ń sọ ni pé ta ni ká blame? Ẹ̀gbọ́n mi gbàyé já
gbàyéjá lágbàyéjá wọ́n ní mankind. Ẹ̀gbọ́n mi Gbádébọ̀ ní àwọn British, that is mankind náà nìyẹn. Àwọn tó kù wọ́n ti sùn. Àgbọ̀n kankan látọ̀dọ̀ yín. Ó dà. Àkókò ti fẹ́ máa lọ. Ètò àṣẹ náà ti tó. Ta ló tún wà ń bẹ̀? Ètò àṣẹ náà ti tó. So ilẹ̀ dẹ̀ ti mọ́. Tostino sọ pé our politicians are the problem. Little from our people that they refuse to listen to us. Mr. Peter Pan, God has given us everything. We trusted the colonial master to the point where we abandon our own gods. Must be Oshegoni Okwadrotimi títí a fi parí ètò ní alẹ́. Tó bá dàárọ̀ la must be headline yẹn jẹ́ kó le gan. Mo ti sọ lẹ́ẹ̀kan sí àti bàbá Kítóyè, bàbá mi dáadáa. Bàbá Yílóge, Ìgbòho, gbogbo àwa tá ń campaign. Èèyàn kankan gbọ́dọ̀ lọ gbà bọ́dí kí lóyìnbó tá ń lò látẹ̀ nǹkan yẹn. Clause kankan fún wa o. Nobody must bring any clause. Ìyá mi sọ pé we must blame the mankind. ECPIG sọ pé we should blame mankind. Okay. So mo kí gbogbo alẹ́ nǹkan sí. Ọba Elédùmarè ò ní fi wá sílẹ̀. Ilẹ̀ Yorùbá wọn ní gbà kúrò lọ́wọ́ ìwà. A ní lọ sign tí àtúmọ̀mọ́ wa kábàámọ̀ ẹ̀. Mo kí ìyàwó Victoria dada. Mo kí Sister Ellen. Mo kí ìwà pẹ̀lú ẹ̀wà. Ó ti pẹ́ ta ti rí Comrade Ṣẹ́gun Ọ̀nà. Ìyàwó Agbémilékè mo kí yín. Mo kí ẹ̀gbọ́n mi Ìjáyà wọ́n ní every one of us for sleeping. So once again Allen Conde yẹn ti bínú tán. Ó ní we have to blame our king and the leaders to allowing the criminal politicians to keep us under this Britain slave camp. So Nigeria is a slave camp. So ká tó máa lọ lẹ́ẹ̀kan sí mojúbà ẹ̀yin olólùfẹ́ wa. Bàbá mi Ọlákúnlé Adúmáadéyìn wọ́n ní Mr. Koiki ṣeun jàre fún àlàyé yìí ẹ ṣé gan ni. Ọlọ́run náà ló fún wa ṣe kò ń ṣèyàn. Àdúpẹ́ fún Ọlọ́run ọba Elédùmarè. Àdúpẹ́ fáwọn onílẹ̀. Mo dúpẹ́ fún gbogbo alẹ́ nǹkan sí o. We are not sleeping as we are listening. Okay. Yẹn ni ẹ̀gbọ́n mi náà sọ mẹ́ pé we are not sleeping. Koiki sleeping kẹ̀. Kò sórun lójú wa but we have to go now so that kémi náà tún lè ní easy lẹ́ẹ̀kan sí èèyàn ti Koiki Media. Ẹ̀gbọ́n mi dáadáa ni 1984 ni easy ti béèrè yẹn lọ́wọ́ àwọn pàdé ẹ̀ àwọn tọ́jọ́ wà ní Sàwáwò pé ṣé Nàìjíríà yìí máa dáṣà 1984. So àlàyé tí màá máa ṣe àlàyé tí ó gbọ́dọ̀ là wá lóye ni kò sí bàbá ṣe sọ́nà àwọn kan ò ní gbọ́ àtayébáyé nìyẹn. Àwọn kan máa gbọ́ bọ̀ wọ́n ní ká ṣe sùúrù fún Bọ́lá Tinubu. Àwọn ọba Bọ́lá Tinubu jà à ń ṣe sùúrù fún náà ni but ìjọ kan bóyá sùúrù ẹ̀ ó máa di tẹ́yìn náà máa bínú bẹ́mi náà ṣe ń bínú but tẹ́yìn bá ti wá bínú ẹ má bínú kọjá bẹ́mi ṣe ń bínú so kó lè yé wa dáadáa. Mo kí gbogbo ibi tó lúkàlùkù wà ní gbogbo àgbáyé. Mo kí àwọn medias wa. Mo kí ọmọdé. Mo kí àgbàlagbà. Mo kí arúgbó. Mo kí gbogbo ẹ̀yin bàbá wa tẹ́yẹ́ pé àti fi àìsùn àti dá sí lára ẹlòmíì Koiki náà tó wà live ó dájẹ́ ń sáré gbọ́ kẹ́ tó mọ̀ ẹ̀ ń ṣàìsùn ni ibi tó lúkàlùkù wà ọba Elédùmarè wà pẹ̀lú wa. Ẹ̀yin tẹ́ disagree pẹ̀lú wa pé kò ń ṣe pé ká pín ní option tó wà ńlẹ̀ bọ̀ ká tún tò. Èmi ò mọ̀ bá ṣe fẹ́ tún tò torí tá bá dáwó ó máa padà pín náà ni. Tá bá fa constitution yẹn wá sísàlẹ̀ ó máa padà pín náà ni. Ibi tá wà lénìí òǹkọ́lẹ̀ kíran Yorùbá wà. Àwa ni ìran ọmọ aládé tọba Elédùmarè dáadáa. Mo kí gbogbo wa innovate mo kí ẹ ẹni tí bá wá dárúkọ ẹ má fi ṣèbínú. God say protection mo kí. So and as I leave us again I don't give time tí mo máa wá sórí program ẹ̀yẹn kò tán notification bell yẹn pé Mr. Koiki bá ti wá ẹni tó bá náà wọ̀n rí program mi is because the bell has been either disconnected from your own side. Ẹ̀yin kẹ́ bá wa make sure pé tán kò wá síbẹ̀ ṣe fẹ́ sọ pé ẹ̀rí wa when we are streaming on multiple channel 1, 2, 3, 4, 5, 6, 7. We are trying our best including the mixer that is 9. Tabani Facebook méjì that is about 10 channel laughing stream. That is how far we can go this morning. Èmi náà kí gbogbo ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ night iṣẹ́ night kan lèmi náà ṣe parí. And on that note one love Òṣànlá ló máa ní one love Òṣànlá mo kí gbogbo ilé nǹkan sí o. Good morning, good afternoon, good evening. Have a very great
day ahead. We choose the noble path to pursue our noble goal to achieve freedom and prosperity. Yoruba nation for life. Odaro. Must be. Shout out to you. Erin Jobi ẹ̀gbọ́n mi. One love. Odaro. Ìjáyà ìjáyà. Èèyàn ti Koiki Media. A máa retí audio yẹn o. Ọlọ́run fún yín ṣe o. Ìyá tó bí mi lọ́mọ. I love you ma. Odaro. Bye for now. Gbogbo ẹ̀yin grandma, ẹ̀yin grandfathers wa. Odaro.